Ọmọ Yorùbá lápapọ̀ tí ilé tó kọ́ ti Sunday Adeyemo Igboho orúkọ ńlá tí ń jẹ́ wọn láyé àbí ẹ̀dá orúkọ ńlá àwọn orúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn. I should set up all the platforms that are in yet. Ọmọ Yorùbá Sunday Igboho onírèlè láéláé. So this is how we prepped. Mokiyami Ekabo Surieto. All the platforms is still kicking in. Ẹ̀yin náà pèèyàn wọlé, ẹ bá wa lọ pèèyàn wọlé, tó ti sọ pèèyàn dé, ẹ lọ sọ fún ọpa ti dé, àṣemẹ́yẹ bọ̀ lápò ni. Don't see Igboho. I'm not too confused. The love is too much. I'm a nífẹ̀ẹ́ kù ni. Àwọn a máa nífẹ̀ẹ́ Igboho kù ni. A máa nífẹ̀ẹ́. Ẹ lọ pa àwọn èèyàn wọlé. Àṣẹ̀fẹ̀ wọnú ètò náà ti bẹ̀rẹ̀. Jẹ́ kó mọ̀. You don't see Igboho. It's not to confuse it. The love is just too much. The love is too much. Ti set up tọ̀délẹ̀, a ṣe wà lórí set up lọ́wọ́lọ́wọ́, a ṣe ń mẹ́yẹ bọ̀ lápò ni. Gbóhùn sókè olóyè, mo ṣe ń gbọ́ ẹ, mo gbádùn ẹ. Ọlọ́run ni mo ti bẹ̀rẹ̀ fún yẹn o. Gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé, bàbá mi ò tí ì fi ọ̀dà mẹ́sàn-án fún mi ń bẹ̀, ó kọ̀ mí ju ti bàbá mi lọ. Bọ́dọ̀ ti bàbá mi. Ojú wo ni mo kọ́ mọ́ da ọkọ̀ mi nìkan? Ó yà kẹ́ sọ dáadáa. Tàbí kẹ́ sọ burúkú ẹ̀ sásọ̀ kan. Omi lọ́lọ́run fún. Bí n bá sì kú, ìgbà sí ibi sí.
ìgbà ṣe kò tọ́ síbò ọlọ́run ló ń ṣe bẹ́ẹ̀ fún yín. gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé bàbá mi ò tí ì fi yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀ ó kọ́ mi títí bàbá mi lọ. Ìgbòho àti bọ́lá mo lọ sí bàbá mi ojú wo ni mo kọ́ mọ́ dàkọ̀ mi nìkan ayédàkẹ́ sọ ń dáadáa tàbí kẹ́ sọ ń burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú ìgbà sí ọlọ́run mo sì bẹ́ẹ̀ fún yín gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé bàbá mi ò tí ì fi yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀ ó kọ́ mi títí bàbá mi lọ. Ìgbòho àti bọ́lá mo lọ sí bàbá mi ojú wo ni mo kọ́ mọ́ dàkọ̀ mi nìkan ayédàkẹ́ sọ ń dáadáa tàbí kẹ́ sọ ń burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú ìgbà sí ọlọ́run mo sì bẹ́ẹ̀ fún yín gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé bàbá mi ò tí ì fi yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀ ó kọ́ mi títí bàbá mi lọ. Ìgbòho àti bọ́lá mo lọ sí bàbá mi ojú wo ni mo kọ́ mọ́ dàkọ̀ mi nìkan ayédàkẹ́ sọ ń dáadáa tàbí kẹ́ sọ ń burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú ìgbà sí ọlọ́run mo sì bẹ́ẹ̀ fún. ẹ lọ pèrò wọlé àṣẹfẹ wọnú ètò ní àìtẹ́ tí bẹ̀rẹ̀ rárá ṣé ká gbọ́ Tinubu náà díẹ̀ ẹ̀já gbọ́hùn Tinubu. wọ́n sọ̀rọ̀ bí ọ̀rọ̀ epo pé kí ni epo àwọn pé á di 200 á di bàbá ẹ fọkàn balẹ̀ àgbàgbé wálẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀. wọ́n sọ̀rọ̀ bí ọ̀rọ̀ epo pé epo àwọn á di 200 okay á di bàbá ẹ fọkàn balẹ̀ àgbàgbé wálẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀. Tinubu ti ní kẹ́ ní kọ́ lọ fọkàn balẹ̀ 23rd nígbòho Ìgbòho town ibẹ̀ ló ti máa happen tó o bá ti gbọ́ o ti ń gbọ́ nísìnyí mo ti ń fọhùn sílẹ̀ fún ẹ nísìnyí kó má lọ ní ògbọ́ o mo kí gbogbo ẹ̀dẹ̀ tí ń darapọ̀ mọ́ wa mo kí grandma Felicia mo kí àwọn fámílì mi náà ẹ̀kọ́ àdúró tì ṣe ká gbọ́lé ẹ̀rọ ti lé ẹ̀jẹ̀ ká gbádùn ìmọ̀ ìgbọ̀n bọ̀ mi ti dé ẹ bá wa pín ẹjù sí platform yìí Koikimedia live ní nǹkan ṣe dé o òòrè ibi tẹ́lẹ̀ nǹkan ṣe dé mi o tèmi. Bàbá lókè ló parí iṣẹ́ yẹn àdúpẹ́ fún ẹ bá pín tó òòrè ibi tẹ́lẹ̀ nǹkan ṣe dé tó ló fi sú mi o ibẹ̀ ni bàbá lókè tẹ́yìn bá náà sú yín ọlọ́run náà ló máa parí iṣẹ́ yẹn. ẹran tí release wa kó lóye tó travel lọ sí Germany ẹ̀dá ẹran tí ẹpèrò sólè ẹpèrò sọkọ ẹ̀yẹ kí n tó lọ wá mi mo ti set up tán mo ṣe set up lọ́wọ́ ni bí a ká tún wọ́n yín létí eléyìí gbóhùn sókè tí wàá Danjuma kí ló sọ. This state is under assault. Okay, ethnic cleansing. There's an attempt at ethnic cleansing. Àwọn Yorùbá ní kò rí bẹ́ẹ̀ onírọ́lá ń in pa. this state and of course In Riverine area. the Riverine state. Mo ní ká làwọn Nupe 16th century àwọn náà fi gbalẹ̀ mọ́ ọ lọ́wọ́. We must resist We it. must resist it. We must stop it. We must stop it. Every one of us Must kí ni must rise up. àwọn èèyàn ní ká má rise up o. The armed forces are not Àwọn èèyàn neutral. náà ti kò lúdò lórí burúkú ni wọ́n. They collude. We no go gree. They collude. Òun ni slogan ọdún yìí. They collude Pẹ̀lú kí ni with the armed wọ́n ti bandits kò lú pẹ̀lú àwọn terrorists. that kill people. Wọ́n pa Yorùbá, wọ́n pa Hausa, wọ́n pa Nigerians. They facilitate their movements. Àwọn ló ń cover wọn. Àwọn ló ń cover wọn. If you are depending on the armed Ìyà jẹ forces ṣégè sí to lára. stop the killings, Ìyà you jẹ will all die. lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní gbogbo yín ẹ máa kú lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi kúkú kọ́ mo sọ bẹ́ẹ̀. Àwọn kan send message kan nígbà kan. Kí lẹ sọ látòṣòdì? Ẹni Mr. Koiki ẹ̀ nínú àbí kí lẹ sọ? Ẹgbọ́n sókè. Ìmọ̀lẹ́wà. Ìmọ̀lẹ́wà. A máa gbọ́ ọkùn Bọ́lá Ìgè. Ẹgbọ́n sókè yìnyín rárá. Hello, Mr. Koiki.
kí ló ṣẹlẹ̀. ẹ wo Nàìjíríà tá a bára wa báyìí. Nàìjíríà la bára wa ń bẹ̀. Nàìjíríà tá a bára wa la báyìí. Nàìjíríà òfò. ṣètìlí ṣùgbọ́n kan tó ṣẹlẹ̀ báyìí. kí ló ń ṣẹlẹ̀ sọ fún mi náà tí mi. àárọ̀ yìí for the past 4 days. 4 days. kò sí lọ. ẹ lè ní náà náà. àwa dísà ìpè òkè o. ká wá jẹrẹ ẹ ti kó gbogbo owó jẹ lè ní wọn. ká pọ́ǹpù omi kan sí ká bí lacking of water for some days. lacking of water ok. ká pọ́ǹpù omi. ok. bàtà pọ́ǹpù omi jẹrẹrétọ̀ ọ̀tá. ẹ láìpè ètò yìí ẹni sùúrù ẹ kàn wọnú ètò ni o ẹ pín ètò yẹn dẹ láìkẹ kí ló dé. mo gbọ́ tí ìdára náà sọ the same thing. ẹ máa rántí pé intel fi encourage wa nìyẹn. ẹlòmíà jókòó sínú program kò tẹ̀ ní comment. bí a tẹ̀ ń ṣe ghost ìjọ pè ní social media ni pé kájọ máa communicate kẹ́yìn sọ̀rọ̀ káwa náà máa sọ̀rọ̀ kẹ́yìn comment káwa máa rí comment yín. tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ láìkè tó tá à ń ṣe ká kúkú pa kálukú lọ sùn tàbá dẹ̀ ṣèyẹn nísìnyẹn ní láìkè ẹ bá pín ètò yẹn ẹ pè àwọn aráalé wọlé ẹ pè wọn wọlé ẹ pè everybody wọlé a ṣe ń set up lọ́wọ́ ni gbóhùn sókè mò ń gbọ́ látòṣòdì kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ sọ fún mi ní ìfúgbẹ́. àárọ̀ yìí for the past 4 days kò sí lọ. ẹ rí ẹ bá mi náà. àwa dísà ìpè òkè o. ká wá jẹrẹrétọ̀. ó yẹ ẹ pẹ̀lẹ́. ká pọ́ǹpù omi because we have been lacking of water for some days. after 4 days ó yẹ máa rí nìyí. bàtà pọ́ǹpù omi jẹrẹrétọ̀ ọ̀tá lò. bẹ́sì kan wà bẹ́ẹ̀ tẹ́yọ̀ lè ti máa charge phone. ok. àwa ti extension mọ́. àwọn ìyá gbé chájà wá ẹ̀rí ìlú òfò after 63 years ṣẹ̀rí ló wáyé dá chájà jọ ẹ wáyé dá fóònù jọ ìlú òfò ọ̀ dáhùn. Nigeria is not a country. wọ́n ní Koiki ló fẹ́ gbógun wọn. ẹjẹ́ kọ́ ọmọ wa ṣe. ayé ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ wa. ọmọ wọn ti wà lẹ́kọ̀ọ́ látàná o. ìdílé bẹ̀rẹ̀. orí kankan ṣe o. kí ló fẹ́ rí sí. ṣàkóso ìdílé rí láì. mo ti rí. This is Nigeria we want. Nigeria òfò. This is what they want. okay. At the age of 45 years. 45 years. Hello, Mr. Koiki. kí ló ṣẹlẹ̀ ọ̀rọ̀ àgbọ̀dé second one kí ló ṣẹlẹ̀. ó ṣe inú oko làwà o. inú Òṣòdì gangan Òṣòdì gangan àbí ìgboro Òṣòdì ok ìgboro Òṣòdì. àwọn ní alágbára níbo ìyá ní gbogbo ìyálà Òṣòdì ni o. for security wise I don't want to mention this. ẹ má mention àtẹ níbẹ̀. but this is main Máfolúkú ló what is happening presently today 21. Today is 22/12/2023. Live in Máfolúkú. inú oko ẹ ní láti wá ní oko ìlú òfò ni kò dìgbà tíyàn bá wà ní oko èwo ni ká gbọ́ nísìn kan sókò dé platform yẹn tí ẹ pín ètò yẹn ẹ kàn wọlé ẹ kàn jókòó ni ẹ pín ẹ láìkẹ kí ló dé ẹ láìkì nǹkan tá à ń ṣe ń bíbá yìí ni ẹ gbóhùn sókè olóyè mú gbádùn ẹ. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ àdúgbò lọ́wọ́ àti ọmọ. around the 22, 23rd a máa náwó bẹ́ẹ̀ni. Sunday Adeyemo Igboho orúkọ ńlá tí ń jámọ̀ láyà kàrà orúkọ tó ń dẹrù bó lórúkọ gan. ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé tí àìrọ̀lẹ̀ dá ń kọlà wúrà tó máa dán àyànà kọjá dandan o. ọ̀wọ́n ẹ̀rín ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àti mọ̀ṣọ́ kọ́ká lè débi rẹ̀ ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Igboho ṣá ọmọ Igboho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ Atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ tèrè wodò sọ̀yà ìsọ̀yà òrìràn bàbá yín láàrin ìdí omi kò sí náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Igboho ìkan ṣe yín ní dábàdàbọ̀ ìkan ní mọ̀ rẹ̀ra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Igboho mọ̀rẹ́ kí ló dé Igboho mọ̀rẹ́ sí ọmọ òkúta sọ́ràn ìgbàgede Igboho sún wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kò ní bẹ̀rẹ̀ ó máa bọ́ bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn ò ní bímọ méjì ní Igboho mọ̀rẹ́ ẹ̀sìn bá bímọ méjì ní Igboho á fi kọ́kọ́ kó sí amúkan yòókù bọ̀ sọ̀yà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ ọkọ̀ àfìṣẹ́rù wálé bàràmùjẹ́ ọmọ onílé àgbà àwọn àjòjì tó ń ṣẹṣẹ lẹ́sẹ̀ pé wọ́n láwọn oníbomi kan sí wọ́n láwọn oníbomi sọ̀yà wẹ́sẹ̀ àgbà onígbọ̀n wọn ní kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mú
wọ́n sì bomi sọ ìyàwó ẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọkọ̀ ṣẹ́ ọkọ̀ lẹ̀ ọkọ̀ tó kù ní gbogbo ayé tí rọ́ṣọ́ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírèlẹ̀ láéláé torí. ìtẹ̀fẹ́ nìyẹn ẹ fẹ́ kórè ilẹ̀ àwọn ọ̀dẹ̀ níjẹ́ kórè ilẹ̀ a máa pariwo orúkọ lójoojúmọ́ a máa pariwo orúkọ lójoojúmọ́ títí tẹ máa fi dá wa lóhùn but for now à ń lọ sí ìlú Ìgbòho ilé ló lọ tààràrà à ń gbé màmá lọ sí ilé ló lọ tààràrà mo kí gbogbo èèyàn olólùfẹ́ mi tẹ̀ tí ń wọlé lọ́tún lósì pín ètò yìí rárá ẹ kàn ń jókòó sínú ẹ̀ ní kí ló ṣẹlẹ̀ ó kù díẹ̀ ẹ̀yà gbọ́tàn mo ń bọ́ mo ti dé bóun sókè. ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ ó bọ́ sí púpọ̀ dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláé sọ ilé ìdòmí Sunday Igboho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá. mo bá àwọn bàbá kan sọ̀rọ̀ àwọn bàbá tó lọ́pọlọ àwọn bàbá tó ti já sí l'Amẹ́ríkà àti àwọn girama wọ́n ní bàbá wọ́n ní Koiki wọ́n náà kan náà ti declare country wọ́n lórí wọn pé rárá wọ́n ní bọ́lá declare sí mo ní mi náà ń béèrè náà ni declare country nígbà tí yẹn wà l'Amẹ́ríkà tẹ́yìn lọ́pọ̀ ti declare Yorùbá nation ẹ̀yin dẹ̀ lọ sílé gbogbo àwọn tó lọ sílé gbogbo wọn pátá Nàìjíríà lọ sapá àwọn lọ mo gbọ́ téèyàn kan sọ pé òun lọ sí Yorùbá òmìnira country idiot all over the place àwọn sọ fún yín pé ètí ìgbà country mo ń bọ̀ mo tí ì dé ẹni tójú bá ń kán ẹ lè lọ kẹ́ padà wá ojú ò kán wà níbí báyìí ebi ló ń pẹ́ bíbọ̀ everybody ló ń rìnrìn nísìn gbóhùn sókè bàbá ẹ̀ kí ló sọ pé kí ni. mo mọ̀ pé àmọ̀ mi ní láti mọ̀ mi yín ní oṣù wọ̀nyí èmi náà mọ̀ yín mi táwọn àwọn èsè pásítọ̀ o mo sì sáfà àmọ́ mo lẹ́bùn ràn ìdè wọn màmá yíyan mo ṣe pè látọ̀ ọ̀kan tí mo wọ̀ yìí làbú mi rí i pé. ebi ló ń pa yín bàbá kí lẹ rí ebi ló ń pa yín ìdè wọn gba búrẹ́dì ojú òṣèré ebi ló ń pa yín kò sẹ́ni kankan tó rí anything ebi ló ń pa anybody tó bá ti wo interview olóyè Ìgbòho o lè lọ sórí Aláròyé kẹ́ lọ wo ohun tó lóyè sọ síbẹ̀ kẹ́ lọ gbọ́ ohun tó lóyè sọ mo kí bàbá mi Kẹ́hìndé Sàlámì ẹ kú náwó ẹ kú gbogbo ìgbà ẹ kú àdúrótì mo kí ẹ̀yin girama Mr Perry gbogbo iná ni mo rí ọmọ Ọlábísí Ọlámídé Aliu ẹ tó bá ti sọ jẹ́ àsìkò yóò ń sùn gbogbo òru báyìí má máa fi gbogbo ara sùn má máa fi ogun lọ lọ́wọ́lọ́wọ́ má lọ fi gbogbo ara sùn wọ́n bọ́ǹpù gbogbo everywhere nísìn gbogbo àgbáyé everywhere ti laná wà lọ sùn tí bí àfàrà bá lọ ju gbẹ́n tó lọ sùn tó mọ̀ bí tó fẹ́ yà sí wàá rò pé mò ń ṣeré ọdún yìí 2024 we no go gree òun ni slogan tó wà nílẹ̀ má lọ sùn ọ̀sán ni kẹ́ máa sùn èmi náà ti sùn nísìn tí yàrá tẹ máa sùn yàrá máa sùn bí ṣúkúṣúkú mo rí interview tí wọ́n send sí mi kan interview yẹn bàbá yẹn sọ nípa ẹ̀rọ MK Abiola máa wò bí mo ti gbọ́ tán délẹ̀ so mo fẹ́ gbọ́ tán délẹ̀ kí wọ́n ṣe analysis lé lórí díẹ̀ but for now ìlú Ìgbòho là ń lọ Ìgbòho town ní Ọ̀yọ́ má pè mí pé ṣolóyè ń bọ̀ kò necessary gbogbo wa ní Ìgbòho ṣé mi ń bọ̀ kò necessary mo ní láti wá kí mo fẹ́ wá ṣe èmi á jókòó síbí àwọn Koikimedia team 25 wọn náà máa sáàbù yín breakfast gbogbo tẹ bá fẹ́ rí àwa náà ní ibi 3 million budget láti wà fún interface yìí so Koikimedia náà ní ibi 3 million èmi ò mọ platform tẹ lómi ò sọ̀rọ̀ on behalf of any platform tèmi lèmi sọ tẹ bá fẹ́ rí CNN Koikimedia níjọ́ yẹn ẹ tètè fún wa lówó ká tètè make a preparation very big meeting la nínú la pẹ̀lú àwọn Koikimedia team mo ti ṣe anthem tí bá ṣe anthem tán la ṣe máa rí ẹni tí ẹ jẹ bẹ́rì kẹjẹ pa ẹ náà wọ́n ríran rí ẹni tí rí mọ́tò ẹ máa nínú ríran ìlò wọn everybody ló ríran ìyáwó ló fún un lọ́jọ́ nítorí wọ́n máa ń ṣe Nàìjíríà nìyẹn. Everybody is a pretender. Everybody is a pretender in that shit hole country. And in Nigeria work. Ẹ̀yin lẹ ìwọ tó bí ní 1990 ẹ̀yin ọmọ kékèké ẹ̀yin ọ̀dẹ̀
ẹ̀yin ọ̀dẹ̀ idiot ẹ̀yin tẹ́ ẹ kájọ fọwọ́ kún kínní ẹ̀yin lẹ fẹ́ fix Nàìjíríà you dey whine Sowore gan ti fix Nàìjíríà ọmọ yẹlé Sowore wo ẹ rò pé mò ń parọ́ ẹ kìtà bá ń sọ̀rọ̀ ẹ máa rò pé àsọdùn ni Sowore bó ló wà the last message tó send sí mi Christo Sowore lórí kan tó send èdè ló sì send 11:24 message mi àti ẹnìyẹn you dey whine idiot you gonna fix Nigeria ọ̀dẹ̀ olójókòó sórí Twitter ló fẹ́ fix Nigeria sórí Twitter ló ti máa fix Nigeria àwọn criminal yẹn ò ní jẹ́ kẹrí Nigeria fix kí ni Sowore send they have affirmed Kanu for NNPP Tinubu Jagaban ó gbọ́n orí ẹ pé òun ò ṣe ní kán má fún Kanu ní NNPP Nigeria máa blow léde ni kí ló dé tí Tinubu ò ṣe sọ fún Supreme Court pé kó dá padà fún APC kẹwàá rí tó máa ṣẹlẹ̀ ní pé ṣèbí àwa láyọ aya dídìrín à ń dúró de Jésù àtànábì àtàwọn oníṣẹ̀ṣe tó máa gbà wálẹ̀ àìbá àwa láyà dídìrín àwọn nọ́ọ̀tì kò sí tó kàn wọ́n wọ́n ti da gbórú gbogbo ẹ̀ ti dàrú anarchy all over the place shut down the whole shit whole country Tinubu ti yá mọ̀ pé bí Kanu yẹn tó bá lọ padà sọ́dọ̀ APC Kanu máa blow lálẹ́ yìí ni ẹ̀ ní sùnmọ́jú ó yá ní kọ́ fún wọn ní Kanu kóun lè rí gọ́ọ̀mẹ̀ntì òun ṣe gbogbo tó dẹ̀ máa dá gbogbo tó máa jẹ́ kí Nàìjíríà dàrú lè ní gbàdúrà lójoojúmọ́ ìlú òṣì ọmọ kan ló commit suicide ọmọ 30 years old irú ọmọ yẹn ní sìn wáyé pé abroad ló wà láti ní mọ́gì máa sọ pé Nàìjíríà máa work kọ́kọ́ pàdé wa ní Ìgbòho ẹjẹ́ àkọ́kọ́ ṣe òkú yẹn tán àwa mú tó tún máa ṣẹlẹ̀ àkọ́kọ́ sin òkú kí màmá àkọ́kọ́ lọlé náà idiot all over the place ó rà pé mo ti set up everything ti wà set ẹni tó bá ti pè tó á jẹ́ pé fún dìkan àbí dìkejì nǹkan mi ti wà ń bẹ́ẹ̀ nìyẹn ó dà ká máa gbà sí fún yín ẹ pín èèyàn kankan láti máa pín ètò yìí ẹ ń dúró de CNN 2.5 billion Rishi Sunak ó túnṣe kó lọ fún wọn ní Ukraine owó ló fi ń jagun idiot Mr. Koiki a máa jagun ni a máa jà àṣà ti lówó tẹ́ fi jà 2.5 billion owó tax tèmi san nílùú yìí wọ́n kó lọ sí Ukraine wọ́n fi ń jagun yín ní Ukraine ìwọ wá sọ fún mi pé a máa settle amicably ni kílẹ̀ ogun ló máa parí ẹ̀ last ogun ló máa parí ọ̀rọ̀ Nàìjíríà tẹ́ ẹ̀ bá ti jẹ́ ká jókòó sórí round table ká discuss ọ̀rọ̀ tó wà nílẹ̀ kí ni Sowore sọ they have affirmed Kanu for NNPP not because wanted to but because they dread ọ̀bí Tinubu dání mo sọ wọ́n bàbá ẹ̀ wọ́n bí dá ìyá ẹ̀ wọ́n bí dá tó bá ṣe wà láyé kó dá APC padà sí Kanu kó náà ń fa gbóyó àbóhùn mu pàǹpàǹ Kanu mama everywhere máa hot ni wọ́n ti náà máa shut down Nigeria ṣèbẹ́ ti nínú làwa níbi àjàkàrà no problem àwọn òní kankan àbẹ̀ Ọlọ́run ni pé ètò yẹn a máa play anthem nísìn tójú bá ń pọn ẹ lọ sùn a máa blunt nígbà míì ẹ rò pé Yorùbá nation kan kékeré lẹ gbé dání ni 2.5 billion pound sterling ní Rishi Sunak ṣe lọ kó fún ṣe mọ̀ pé prime minister Ukraine bọ̀ máa end broadcast o mo fẹ́ lọ́wọ́ age how old is he wá síbi bàmá a máa sọ nonsense ta bá gba Yorùbá nation ta ló máa jẹ president ta ló máa jẹ prime minister idiot all over the place ṣé wọ́n mọ̀ pé wọ́n náà lè jẹ prime minister Rishi Sunak mo dàgbà jù lọ lọ́jọ́ orí mo dàgbà jù lọ ó wá lọ kó 2.5 billion tax gbogbo àwọn táwa ní UK ó lọ kó fún wọn ní Ukraine kó máa fi jagun ó náà máa support Ukraine to the last ìwọ wá wá sẹ́bí àwọn ní àmàgbà Yorùbá nation kọ́ máa wá lásán abáníkà dáwó àwọn àǹfààní náà ní dáwó àti owó ta dáadáa ìyẹn máa náwó ká máa fi débi tá à ń lọ owó la máa fi ṣe Yorùbá nation prime minister hello how old is Ukraine prime minister how old ni fi lọ́wọ́ age ká lọ́wọ́ ọmọ ọdún mélòó ni how old is Ukraine kó 2.5 billion Zelensky biography Volodymyr Zelensky orí ṣẹlẹ̀ ẹ máa kí n bóyin ẹrẹ tẹ wà nílé
ọ̀rọ̀ pé Koiki ṣé orí kí ló máa ọ̀rọ̀ tó wà nílẹ̀ ọ̀rọ̀ Yorùbá nation tó bá fi dídà àwọn bàbá Fẹ́nifẹ́re wò àwọn bàbá yẹn máa jayé kú ni tó bá fi dídà àwọn Bọ̀dé George àwọn Bísí Àkàndé àwọn bàbá òfò yẹn àwọn bàbá tó yẹ ká dá sídìí sí lára yàtọ̀ sí bàbá Fẹ́nifẹ́re nìkan là ní dá sídìí sí lára pé bàbá yẹn mo rí bàbá yẹn rẹ̀ sọ fún mi pé Yorùbá nation lòun ṣe kò kọ̀ jẹ́ kí n rìkọ́ọ̀dù òun ni bàbá jẹ́ rìkọ́ọ̀dù yìí kí gbogbo ọmọ Yorùbá lè rí confam wọn nínú ibi tágbà bá fẹ́ gégi sí ọmọdé ò lè mọ̀ igi náà rọ̀ ń gé lọ táwọn rí yẹn lẹ́yìn àwọn bàbá yẹn ọgbà tó kó yẹ ká dá sídìí sí wọn lára ni. You okay? Zelensky was born on January 25. In another few days, I must celebrate birthday. 1978. Ọmọ 1978 ni Ukraine Prime Minister àbí President ẹ̀ ló ń pè. Wọ́n swear in ní 2019. Àwọn America náà ló wà behind ẹ̀ àti UK àti European country. Russia dẹ̀ ready láti fa ogun yẹn lọ anywhere. Russia ní owó abafain tó tán lẹ̀ ẹ̀yẹn máa ẹ jẹ́ káwa máa squeeze ní UK kí a máa jẹ wá kí prime minister máa kówó lọ síbẹ̀. You should have called me, I might help you. Washing machine la máa fi ń fọṣọ ní abroad ọ̀dẹ̀ ẹ máa fọwọ́ fọṣọ níbi tí ilé ayé dé nísìn gbogbo wa gbó nígbà tí yàn sí ní secondary school kan ní ìlú ìgàn ẹ kó sí washing machine ńlá wà kékeré wà size by size ni ìyá máa jẹ ṣé gèsì lára tábà kúrò ní Nàìjíríà Ìgbòho la ṣe ń lọ ná ẹja plantel àwọn ètò wà á máa gbọ́ Nàìjíríà báyìí inú á máa rún ẹ torí máa bà Nàìjíríà jẹ́ fún ẹ tí pásítọ̀ ẹ̀ bá ní Nàìjíríà máa da kò ní da fún pásítọ̀ yẹn náà ni mo sọ torí Nàìjíríà ò lè da irọ́ lọ́npa fún wa bí àáfàá kan bá sọ bẹ́ẹ̀ kò ní da fún wọn bí babaláwo kan bá sọ bẹ́ẹ̀ kò ní da fún gbogbo wọn ni mo sọ idiot all over the place. Kò gbàdúrà ta ṣe títí àwọn á tún máa wá lọ ṣe nǹkan mí lẹ́yìn ẹni gbàdúrà fún Nàìjíríà ìlú òfò everybody ló ríran gbọ́n sókè ń bọ̀ pé kí ni kàṣe kí ni kàgbéga ìgbàgbọ́ ní yàrá ìgbé bàtìbẹ́rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọ̀la ìfẹ́kùn. Ìfẹ̀jẹ́ tẹ̀síwájú ẹ̀pẹ̀lẹ́ àtẹ̀yìn ọmọ dúdú wa dìde bọ̀ sí ipò ẹ̀tọ́ rẹ̀ àwa ni ìmọ̀lẹ̀ bàbá. Títọ́ we are political analyst idiot all over the place political analyst ọ̀ṣẹ́ títí ta wà lójú kan bí àṣà bàbá Èkìtì ẹ̀rí bí bàbá yẹn ṣe máa ń sọ̀rọ̀ pẹ̀lú anger ṣé ìmọ̀ pọ́rọ̀ Nàìjíríà a máa fún yín ní high blood pressure ni ìlú yẹn ni wọ́n máa ní káwa wá pọ́nlé idiot all over the place a máa ṣojú òpó màá máa kí gbogbo ilé kọ̀ọ̀kan alẹ́ yà máa relax mo ti sùn àwọn ọmọ mi ti feed mi wọ́n ní dad come and eat kò lè máa ṣe wàhálà kó má jẹun kí àwọn ìyàwó mi mo kí àwọn ọmọ mo kí ìyá tó gbé mi lọ́mọ bàbá kí tó yẹ ṣe gan láǹfààní àti rí wọn mo rí Ìgbòho ẹ ṣé tẹ́ bá ti rí wa for few days kò má tà mo sọ fún yín pé àwọn ọmọ mi a máa jáde ìṣe dandan ni pé kẹrẹ mi lójoojúmọ́ ọ̀rẹ́ mi bá ti jáde fire to fire ni bumper to bumper tó bá ń wù mo lè wà níbẹ̀ títí mo lè sùn sórí program gan inú ilé mi mo wà ìyá ń jẹ ọmọdé ó ń jẹ àgbàlagbà 22 kọ sílẹ̀
tó bá ra Ankara tètè lọ rà kò wọ́n púpọ̀. Mr. Koiki bó láti fẹ́ ra Ankara rà ẹ kàn sí wa, ẹ tètè ra Ankara kẹ gé style tó dáa. Kí ló máa ṣẹlẹ̀ ní Ìgbòho? Kò sí nǹkan kan. Kí ló fẹ́ ṣẹlẹ̀? A fẹ́ lọ ṣòkú ni, sọ kí ló fẹ́ ṣẹlẹ̀? Má rí ní ìran kankan. Bí ọkàn bá rí ìran mà, ìpìlẹ̀ máa gbà lẹ́nu wa. Ẹ má rí ìran kankan. Mo ti sọ nísìn, nobody láti need prophecy kankan. Àdúrà ní kẹ́ fi ràn wá lọ́wọ́ kárí nǹkan tá a fẹ́ ṣe kó dúkà gúdẹ̀ máa lọ́lé ẹ̀. That's all. Gbogbo ẹni tó bá dé láti diaspora má wàá jalè. Wo tó bá jalè, mo sọ fún ẹ lásán, ó lè jẹ́ Nasarawa ló ti máa bá rẹ̀. Wọ́n á nù ẹ́ ní nǹkan gidi, wàá kọ́ máa rìn wọnú gbó lọ ni. Má attempt it. It's gonna be a carnival. Kò ń ṣokú ọ̀fọ̀, a máa ṣe party. A ṣe party. Olóyè ló ń ṣe nǹkan. Àwọn idiot kan send message, Mr. Koiki ṣolóyè ti dé Nàìjíríà. No, inú ilé Tinubu ló wà ní Bodyland, ibẹ̀ ló ń sùn mọ́jú. Máa béèrè stupid question. Ṣé tí Joe Biden bá ń káàkiri, ṣé wọ́n fún mi ní itinerary Joe Biden tó kúrò l'Amẹ́ríkà? Ẹ máa béèrè question, ẹ ti jẹ màálù orí yín ó ti wà frustrated. How can people be asking security questions? So kí mi jáde, ṣé mi wá stupid? Mo ti wọnú ètò dáadáa, mo ti lo sticker mi níbí, mo dẹ̀ ti kun ètè. So ẹni tójú bá ń kán ojú òkan mi, take my time. Ẹgbọ́n sókè ọkọ̀ Bọ́lá Ìgè wọ́n pọ̀ dídí èèyàn báyìí. Ẹ̀wá náà wá justice fáwọn kan Nàìjíríà. Ẹ lè rí justice for anybody ní Nàìjíríà ni mo sọ. Ọ̀ntì tí ìlú yẹn bá pín. Ẹ̀rọ justice, àwọn èèyàn burn energy. A ṣe program, a máa burn energy. Ọtún máa kó ìrẹ̀ sí ara Yorùbá nation. Ẹ ṣọ́ra yín gbogbo ẹ̀yin náà sẹ́. Anytime for anybody, Yorùbá movement is not a joke. Tó bá jẹ́ joke fún ìdílé tiẹ̀, kò ń ṣe joke fún ìdílé tèmi. What am I doing now? What am I doing right now? Doing what? What am I talking about? Nigeria. Gbọ́n wọn kò mú kọ́ra fún ẹni snip yẹn kò kọ́ gbọ́. Tó bá jẹ́ joke ló ń ṣe ní ìdílé tiẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation, èmi ò ṣe joke níbí báyìí. I'm very serious. Tá bá ń ṣeré à ń ṣeré. Mo ń disturb inú ilé lójoojúmọ́. Ṣé ìyà ń jẹ àwọn ilé ni? Ìyà jẹ wọ́n. O rò pé ìyà ń jẹ wọ́n ni? Kí n má ṣiṣẹ́ nílùú yìí. Ìyàwó mi ṣiṣẹ́. Ó ti lọ látàárọ̀, òun ló wà mẹ́ẹ̀. Kọ́ lọ́ bá ń fún lálàáfíà. Idiot. Kí ló dé tó fẹ́ kọ́ turn off? Mo bẹ̀ ṣẹ́ kó turn off fóònù mi. Ìyá mi ti ṣiṣẹ́ nílùú yìí, ó ń gba pension. Ìlú yìí tí mo wà wọ̀ fún mi ní public recourse. Wọ́n ní kí lọ máa fa gbùrù, kí lọ máa ṣiṣẹ́, máa fọbọ́, máa fọ pants, máa fọ this, máa lọ fọ̀gbẹ́, máa lọ ṣe this. Máa upgrade díẹ̀, máa lọ ṣe ọṣẹ hospital. Iṣẹ́ tí gbogbo wa ń ṣe nìyẹn. Public and àwọn èèyàn wà nísìnyí tán wá Uber kiri máyà. Idiot. Àwọn diaspora kan ẹ jókòó sáà abroad ẹ máa sọ pé Nàìjíríà máa dáa. Ẹ̀yin ò ṣe relocate lọlé. Ṣèbí Tinubu ti wà níbẹ̀ nísìn. Ẹ̀yin relocate padà lọ Nàìjíríà náà. Why are you telling lies to people? Ẹ jágbọ́n kó Bọ́lá Ìgè ṣe ń bọ̀ ní mi ti dé. Àwọn jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́ tó jẹ́ pé ìlú wa sì dùn wípé Ọlọ́run kúkú. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti bá ọkọ wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé lulẹ̀ káàkiri. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run wà. Ọlọ́run ọ̀rọ̀ yíyàn. Ọlọ́run ọ̀gbẹ́ni Awólọ́wọ̀. Ọlọ́run Adékúnlé Ajáṣí. Amúwadé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀. N tá à ń bẹ̀rẹ̀ nìyẹn níbi tí ìyà àtẹ̀gbin ẹlòmíì ọmọ tán pè lẹ́gbin wọ́n ti fi ẹ̀gbin oríṣiríṣi wọ́n ti fi yí gbogbo alára. Àgbé passport òfò dání. Passport tó bá ń ṣe pé irú àwọn táyà ní British passport àtẹ̀ntó ní American passport kò tẹ̀ kíyàn fọwọ́ kan passport yẹn mọ́ rárá.
but àwa kàn ní choice àtẹ̀yìntẹ̀ wà nílé torí ìwọ ti ní British passport o ní American passport Canadian passport ìṣòro wa rò pé kíyà jẹ́ àwọn tó kù nílé wọ́n fi ìdọ̀tí àti ẹ̀gbin wọ́n fi rẹ́ gbogbo ara school of fortenka ìbọn náà ni ìyàn báwọn yẹn ṣe máa lọ sí ìrìn tó máa lọ ṣe 4-month course 4 years course á ṣe ní 4 months ẹ wá ní ẹ fẹ́ gbé yẹn wá sí London láti fi wọ yunifásitì Ìgbòho fọ ẹgbọ́n òsókè Uncle Bọ́lá Ìgè wọ́n pọ̀ ní the Minister for Justice ìlú jágbajàgba ẹ wá ń wá justice fún yàn kan ìjẹ turn over the place. kí ló ṣe wọ́n máa sọ jágbajàgba lẹ́nu àwọn tọrọ òye àtẹ̀dúpẹ́ pé wọ́n ti gbé TikTok wa lọ àní máa rí àwọn nọ́ọ̀sì ó dàbí àwọn orí wọn pè níbẹ̀ tàbí pọ̀rọ̀ bí okó àtòbọ̀ ẹ má bínú èèyàn wa pé mo like irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Can I get the sky remote because I'm trying to change this to mo tó ṣe remote wọ́n ti là mọ́lẹ̀ títí kò ṣiṣẹ́ dáadáa no the big one. àwọn tọrọ òye kàkàkà wá béèrè ọ̀rọ̀ kàkàkẹ́ wá béèrè pé bẹ́ẹ̀ ni busy man Yoruba self-determination freedom and prosperity is the credible solution. ẹ rò pé ó dùn mọ́ wá nú bá ṣe wá ń là ń bá sí everything àwọn ìfẹ́ máa tọrọ owó lórí social media ṣe ẹ rá àwọn ọmọ European country tó wá ń tọrọ owó lórí social media Africa nìkan náà ni you can't find it is it not by the window remote is sky yẹn mo tó ṣe remote lẹ́kọ̀ọ́ píkì dáadáa mọ́ fi ti tẹ́lẹ̀. Yeah, that's the big one. Yeah, no more. Thanks. Ó fi ẹ̀gbin àti dọ̀tí bàbá àgbàlagbà bàbá kí tó wá jáde wọ́n sọ fún wa pé a ti wà nínú pọ́blẹ́mù Koiki bá wa lọ sọ fáwọn èèyàn wa o ẹgbẹ́ wo tí mo kọ sílẹ̀ bàbá yẹn níjọ́ òní ó sọ fún mi ó níjọ́ Mr. Koiki ọmọ mi and I'm talking to real Yoruba people àbáwọn Fúlàní wèrè sọ̀rọ̀ kò Fúlàní ti wà láàrin wa àtàwọn gàmbàrí oríṣiríṣi ọmọ Ìgbò mi gan gbọ́ Yorùbá jù mí gan lọ ọmọ Yorùbá gidi là ń bá sọ̀rọ̀ àwọn tàdé ń bá sọ̀rọ̀ àbúyín àwọn olórí burúkú politicians ń tọ́kọ́ wá síbi táwa yìí lọ́wọ́ Fáyọ̀ṣe bó ṣe ń jó bàbá kan kọjá lẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn bí àwọn tó máa ń lùlù yẹn fídíò kan tó ṣe post recently ó fọwọ́ ti bàbá yẹn dànù ẹ kó bàbá kó jágbajàgba bàbá ẹ kó jágbajàgba ẹ kí bàbá yẹn dá sí ìdílé lórí mi kó má bá tiẹ̀ lọ. Nigeria has dragged our people into poverty. ṣe rò pọ́rọ̀ Fúlàní nìkan là ń sọ ni we are in a serious mess. tó bá ọmọ tó ń pè ní mess ìgbẹ́ ní tí bàbá Uncle Bọ́lá Ìgè mi Elédùmarè bless his soul ó níbi tá a ti wà nínú ẹ̀gbin àti nínú ẹ̀rọ àwọn kan wá ní ọ̀rọ̀ Yorùbá nation yìí kò máa Mr. Koiki kò yé wa o intention yẹn ò yé wa o àṣé kò yé yín ní kò yé wa kí ni kò yé yín bẹ́ẹ̀ ṣẹ́yìn fìpè Tinubu lè rí nǹkan kan ṣe ni akọ̀ ká má kọ̀ máa náà jáde ká máa dàbí bóyá nǹkan ń bú Tinubu ni ó yẹ ká máa fún lépè lójoojúmọ́ ni but ó máa look like pé akílódé Mr. Koiki kí ni ìyàtọ̀ wọn àti Buhari ok ìyàtọ̀ díẹ̀ wà ó kàwé díẹ̀ àbí náà dẹ̀ ṣe crime kéékèèké kan ẹni tílẹ̀ bá bá mọ́ ni ṣẹlẹ̀ ní tẹ̀sẹ̀ ń dé sábrọ̀d mo sọ fún yín lọ́sàn you are very careful mo sọ fún mọ́mísí mi àmọ́ bẹ́ẹ̀ mo rántí sọ fún bọ́ mo sọ̀rọ̀ program lọ́sàn nígbà tó yẹ pé nǹkan kan tó máa fi ṣiṣẹ́ ní ìlú ìwọ́ ti bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ this place not be Nigeria o èèyàn kan tó dé DBS ọ ti bàjẹ́ mọ́ lọ́wọ́ Ọlọ́run ló mọ ohun tó ṣe mo ṣáà náà wọn sùn mo ṣáà ti wọn kó bá wọn yanjú ẹ máa bọ̀ lábroad àjọ máa wò immigration wàá bá wọn jà títí tó bá ṣáà ti dé tó mọ̀ pé ò lọ mọ́ ọdún mẹ́wàá rẹ̀ má kúrò nílùú yìí 15 years lèmi ò fi airport mo ń wò lójú báyìí mo ò lè lọ nínú plane they come we dey expect you now èmi ò ní kẹ́ máa wà ẹ máa bọ̀ gbogbo yẹn máa bọ̀
èmi ti kọjá ní tó máa sọ fún yàn kan pé kó má wá sí London èmi ṣe máa ní kẹ ẹ má bọ̀ London kí gbogbo àjọ máa gbé níbí báyìí you think I care ẹ má bọ̀ ní London èmi fẹ́ ká pọ̀ gan sẹ̀ so that kí population wa gan káwa náà lè overthrow wọn bí àwa náà lè gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ níbí báyìí ṣó a lè gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ a máa jáde a máa sọ̀rọ̀ Mr. Koiki kò yé wa o intense àlàyé yẹn wọ́n gbé port authority wọ́n gbélé Fúlàní lọ́wọ́ ọba ayé jẹ́ ọba ọ̀run jẹ́ gbogbo àwọn olè politicians criminals all over the place ìlú Ìgbòho à ń bọ̀ níbẹ̀ láṣẹ Èdùmàrè àti send it kódà Bọ́lá Tinubu gan ti gba invitation tiẹ̀ kó náà máa bọ̀ gbogbo wọn là ń pè torí pé a máa sin òkú ní 22-23rd ní tó bá fún ìníkẹrù lọ́kàn Ìgbòho rẹ̀ sọ pé òun bọ̀ nílé so gbogbo iṣẹ́ Ìgbòho ń bọ̀ nílé tẹ̀ ń béèrè yẹn mọ̀ tẹ̀ ń béèrè Ìgbòho ìyá Jagun wà nílé Ìgbòho ni wọ́n ọmọ Lúkà wà nílé Ìgbòho ni ìyá Ọbásanjọ́ wà nílé ọmọ Abíọ́dún Grace wà nílé gbogbo àwọn èèyàn gidi wà nílé gbogbo wọn wà nílé so kílẹ̀ tó wá ń béèrè pé everybody tó wà nílé yẹn Ìgbòho náà ni wọ́n à ń sọ tó wà lá ìbànújẹ́ tó ń wà ní mind wa lójoojúmọ́ kò yé wa Yorùbá nation tẹ́ ẹ̀ ń ṣe yàn yé wa ẹ bá ń gbóhùn sókè bàbá mi. kí báwo ni. àlàáfíà sà. tọ̀lẹ́ kúṣẹ́. èmi nìyẹn. kí n sáré sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ mo kàn fẹ́ kàn tèmi ni mo fẹ́ sọ. sórí a lot of àwọn èèyàn wa wọn mọ̀ pé neo-colonialism la wà the last stage of imperialism. àwọn kan tó ń kó wa lẹ́rú bá àwọn èèyàn wa gangan ni nǹkan tí ò yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa dẹ̀ lélẹ̀ and this is nǹkan tí Nkrumah ti sọ ń gbà yẹn ní ìwé ẹ̀kọ́ tó kọ wípé neo-colonialism is the last stage of imperialism ìyẹn kan ní Nkrumah. sórí àwọn èèyàn wa kan tó wà ní diaspora tó ń sọ pé wọ́n Nàìjíríà Tinubu máa ṣe kinní kì í ṣe àwọn wà ní ìlú tó jẹ́ pé lọ́tọ̀ fún àwọn tó ń ṣe ìjọba wọn kó tó wá sórí ìjọba wọn láti lọ wo track record wọn ìyẹn àwọn tó ń ṣe ìjọba ní ìlú tí ọ̀pọ̀lọpọ̀ wọn wà most of àwọn tó ń ṣe ìjọba wa náà tó jẹ́ pé gbogbo wọn pápátá their question tó jẹ́ pé their questionable character àwọn tó jẹ́ pé wọ́n ní questionable character tó ń ṣèjọba lé wa lórí tẹ̀ sọ pé wọ́n máa ṣe nǹkan kí ni wọ́n fẹ́ ṣe tó dẹ̀ jẹ́ pé lot of them wọn àwọn western world ni wọ́n ń ṣiṣẹ́ fún bí Tinubu ṣe wà yẹn kò sí nǹkan kan tó lè ṣe ìgbà míì máa rá àwọn Yorùbá àwọn kan tó pera wọn ní Yorùbá nation tó máa praise Tinubu kí ni wọ́n praise I don't know kí ni wọ́n praise ẹ̀ fún ẹ yẹ kẹ́ máa criticize. ọ̀fẹ́ jẹ ní bẹ́ẹ̀ ni olúkálukú fẹ́ jẹ tiẹ̀ ní kàríkà ṣọ́ọ̀pù ni. wọ́n máa praise ẹ̀ ọ̀tọ̀ pera wọn ní Yorùbá. kàríkà ṣọ́ọ̀pù ni ṣọ́ọ̀pù ẹ̀ ló mẹ́ka ṣọ́ọ̀pù máa. jẹ́ kí n sọ kí ní kan fún ẹ torí ní JP a couple of months ago bọ́bọ́ kan wà ní US Congress níbí yìí ó wà ní House of Rep wọ́n pè ní George Santos ó jẹ́ pé wọ́n dìbò fún ni o but wọ́n wá discover pé ọ̀gbọ̀n tó fi wọlé yẹn ọ̀nà ìlú ni owó tó sọ pé ó gbà nínú campaign ó lọ fi ń ṣe live ó ra designer ó ń ṣe gbogbo ẹ̀ tó bá yẹ kó tó gbogbo kìí wọ́n ní kó resign ó gbọ́dọ̀ resign ọ̀bìdà. tó wà ní àwọn Republican ni ó dà pé àwọn Republican jókòó wọ́n yọ kúrò ní. wọ́n gbọ́dọ̀ yọ àwọn ajẹ́ kó ba ti pátì wọn jẹ́. wọ́n ló máa face a lot of charges. wọ́n ló máa ìlú tẹ̀ ní wà lóríṣiríṣi tẹ̀ wà ní Europe ń bẹ̀ yẹn kó tó fi anybody sí position wọ́n láti lọ wo track record díẹ̀. ẹnìyẹn láti qualify sí ipò tó bá fẹ́ fún. most of our politicians track record wọn a lot of them wọ́n wá snap ní kì í ṣe wọ́n wá ẹ̀rí ìṣẹ́ra wọn. ó lè ní wọn. kí ló dẹ̀ jẹ́ kí ìlú work òun ni òfin ló jẹ́ kí a lot of things work in the western world. it's not about ọ̀rọ̀ religion. because àwọn sọ̀rọ̀ politician wọn kí wọ́n mọ̀ kó tó máa ṣe àṣe máa ṣe ìbáàjẹ́ $1 ní ẹ̀ẹ́dẹ̀ àkáǹtì fún o máa lọ ní.
wà á kúrò lórí kí níbi tó wà yẹn wọ́n mọ̀ pé ò qualify síbẹ̀ yẹn ò lè wà ń bẹ̀ yẹn wọ́n nǹkan tó bá Trump fà náà former president of the United States wọ́n gbogbo nǹkan tó bá fà lọ́wọ́lọ́wọ́ òun mọ àwọn Yorùbá ò ní rí yẹn most of àwọn tó ti lù wá lóríṣiríṣi most of them tó yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n wọ́n tún máa jáde síta wọ́n máa sọ̀rọ̀ irú àwọn bàbá Ọbásanjọ́ irú àwọn fọ́fọ́jọ́ àwọn kìíní wọ̀nyí wọ́n tún máa sọ̀rọ̀ àwọn ìyá ìmọ̀ alẹ́kọ̀ọ́ni pẹ̀lú wọn. àwọn criminals ló bẹ̀rẹ̀. wọ́n ti tí mo notice nípa àwa Yorùbá ni pé àfọ̀ títọ́ àdìláìkì sentimental àdìláìkì òkúta àkọsílẹ̀ alákó tó ń jẹ àwọn Yorùbá nígbà díẹ̀ àárín òkútọ́ àdìtẹ̀lé torí kí ni ṣe Bọ́lá Ìgè tó ń sọ lẹ́ẹ̀kan 99 ni ṣe Bọ́lá Ìgè give speech yẹn about Yorùbá nation ṣebí ṣe Bọ́lá Ìgè yẹn ṣe Bọ́lá Ìgè 2002 December 23 ni wọ́n lọ pa wọ́n lé ẹ̀ odidi chief law officer of the federation ní ilé Bódìjà ó dẹ̀ ní escort mẹ́fà ló bá wá látàbújá àwọn escort yẹn wọ́n ní wọ́n lọ jẹun wọ́n tó padà wá wọ́n ti pa wọ́n ti assassinate ṣe Bọ́lá Ìgè tó ìjọba Ọbásanjọ́ wash ni mo mọ̀ pé ìjọba lọ́wọ́ sí wọ́n ti kí lórúkọ yìí yan náà bí ṣoore tó sọ pé ara àwọn suspect nìyẹn tó mú bàjẹ́ ó tún contest wọn election nínú custody tó wà lórí ìlú Nigeria nìyẹn that's the country go for 419 country. Odidi chief law of the country tí wọ́n pa this is late ṣe Bọ́lá Ìgè òun hẹ̀kú Ọbásanjọ́ nígbà tá a bá ṣe àbú Ọbásanjọ́ wà ní Abakaliki prison ìgbà yẹn wọn àti ṣe general Shehu Musa Yar'Adua lọ́jọ́ mú gbà yẹn ó pa Yar'Adua sínú prison ọba pa Ọbásanjọ́ gbà yẹn tí Bọ́lá Ìgè òun ló ta lólobó tó sọ fún Stella Ọbásanjọ́ pé kó sọ fún ọkọ̀ wa kí tiẹ̀ má jẹ́ kí má tó bá sọ fún fẹ́ gbé lọ sọ́fíìsì sọ fún pé pípọ̀ òun gan pé bíkọ́sì fún máa ìjẹ́ tiẹ̀ ni ṣùgbọ́n wọ́n ìjẹ́ ti méjọ jẹ́ náà Shehu Musa Yar'Adua ni ọ̀rọ̀ tí mo sọ pé ṣé gbogbo yàgò kan jókòó sínú inú bí apapàdọ̀ tí mò ń gbọ́ inú tẹ́ẹ̀lì magazine because every week ni máa ra tẹ́ẹ̀lì tàbí the news ń gbà yẹn kì í ṣe pé wọ́n sọ fún mi odidi chief law officer orú bọ́bọ́ tó ń pa yẹn táwọn kan bẹ̀ sí ń jáde Mohbad ṣé Mohbad nìkan ló ní the justice ní Nàìjíríà ni wọ́n tó fà wọ́n tó bá mi ṣe tó ń pa sínú bí a ti kọ́. ẹ jẹ́ kó máa ṣeré ẹ jẹ́ kó máa wáìnì ara wọn. wọ́n sọ fún àwọn tó ń sọ̀rọ̀ mọ̀ gan àwọn gan fúnra àwọn gan tó àwọn tó jẹ́ pé àwọn gan tó bá sì ní wọn wò gan wọ́n ní ìlọ́tọ̀ sí lára àwọn tó wà lábọ́ níbi tó ń sọ̀rọ̀ Mohbad tó jẹ́ kó fi ọ̀rọ̀ Mohbad wọ́n kàn fi ń powó ni. kẹ́kọ̀ọ́ ní wọn kan tó fi máa dáhùn sọ̀rọ̀ Yorùbá nation wọ́n fi sọ̀rọ̀ Yorùbá nation ni ẹ̀wọ̀n kó Yorùbá nation ó dàbí èdè nǹkan tó ń kó Bọ́lá Ìgè sọ nìyẹn wọ́n rí Yorùbá nation bí ẹ̀gbin tí ẹ̀ kí gbogbo wà lójú kan. nǹkan tó dẹ̀ jẹ́ ó sọ fún àwọn èèyàn wa bá a ṣe wà ń bì yìí ẹrú là ń ṣe gbogbo kìíní wọ̀nyí lẹ ibi tọ́nà ọ̀dá wa sí tó ti yẹ ká máa gbé gbogbo ṣe bá a ṣe wà ń bì iṣẹ́ ẹrú ni wá ọ̀nà méjì láti ń ṣerú ẹni iṣẹ́ tá a bá máa ṣe fún yìí ẹrú láì wà. nǹkan tí ò dẹ̀ yé wọ́n sọ fún àwọn èèyàn wa náà tó dẹ̀ wà láàbọ̀ tán náà àwọn èèyàn síbi tó ń sẹ́ẹ̀dì owó sí wọn àwọn generation àwa táwa bí nìkan àwọn tó bí síbi kọ́ máa rò pé wọ́n máa sẹ́ẹ̀dì owó sí wọn táwa bá ti lọ sáàmù tó fi ra bàtà $300 la máa sẹ́ẹ̀dì owó sí bàbá kan ní Nàìjíríà. It's not possible. nígbà àwọn ọmọ wọ̀nyí fẹ́ máa sẹ́ẹ̀dì owó sí wọn ní ọmọ ẹ̀gbọ́n ìyá mi ọmọ àbúrò ìyá mi wọ́n máa sẹ́ẹ̀dì owó sí nílẹ̀ kò sí yẹn mọ́ tó ní kálukú bá ti lọ. Yorùbá nation tó yẹ kó káràmásìkì mọ́ wọn káràmásìkì mọ́ sábàlẹ̀ ilẹ̀ wa sábà lórí ilẹ̀ wa. lọ́kàn àwọn Yorùbá nation tá à ń sọ yẹn ìdọ̀tí ni so àwọn ní láti sọ nípa Yorùbá nation yẹn ló bẹ́ẹ̀ ni pé àwọn kọ́ọ̀pù kan ló kàn kóra wọn jọ wọ́n fẹ́ gba Yorùbá nation fúnra wọn tí wọ́n mọ̀ pé àwọn kan fúnra wa ara Yorùbá nation ni wọ́n. gbogbo àtàǹṣe ọmọ Yorùbá ní gbogbo wa sọ àwọn tí kò tí ì yẹ wọn nìyẹn wọ́n mọ̀ pé gbogbo wa ní Yorùbá. ó di ẹ̀yin odi tá à ń ṣiṣẹ́ bí ẹrú bí ilẹ̀ Yorùbá ibi tọ́nà ń dá wa sí nìyẹn náà gẹ́gẹ́ bọ̀rọ̀ ti Fẹlá sọ
Fẹlá ó ní Ọlọ́run tó dá àwọn Yúróòpù sí Yúróòpù ló ní reason tó fi dá wọn síbẹ̀. Ọlọ́run tó dá wa sí Áfíríkà ó ní reason tó fi dá wa sí Áfíríkà. An engineer ni ọmọ Caribbean ó wá lánàá sínú ilé mi ní bá ní báwo ṣe wá dì pa báyìí ẹ bá rí jákẹ́ẹ̀tì tó gbé sọ́run ó ní this country is not for me man ó dẹ Ọlọ́run mọ́tò irú àwọn yẹn ní sábà wọn nílùú èní Ọlọ́run mọ́tò tó wà nílùú èní nígbà tí àwọn ọba yìí tí ì ṣe dáadáa báwo ni àwọn Caribbean àwọn kéékèèké yẹn ṣe fẹ́ ṣe nígbà táwọ̀ tí àní wọ́n ní airplane kan káwọn African country wọ́n ní kò sí gáàsì nínú airplane gáàsì tí emergency bá wà nínú airplane ìlú Africa ọ̀fọ̀ táwọn òyìnbó tó ti pa gbogbo amọ́ bẹ́ẹ̀ táwọn sọ fáwọn òyìnbó dìde àwọn kan máa ní ẹ̀yin tó máa tẹ̀ àwọn kan ní ẹ̀yin Yorùbá tẹ̀ ń ṣe Yorùbá nation yẹn ẹ máa gbọ́ rògbòdò. Wọ́n wà lábúrò bí ó kù díẹ̀ ni ó kù díẹ̀. Àwọn máa ní láti switch ẹ̀yìn tẹ́wà lórí Instagram wọ́n ní láti change the phone around. Àwa ní problem ẹ mọ̀ kí mi mú bá Nàìjíríà jẹ́ nígbà tó máa dárúkọ Nàìjíríà dáàdì mi jẹ́nu Nàìjíríà tó fi bàjẹ́ ìbá solution làwọn wá sí a lè ti rí pé solution yẹn kò lè work pẹ̀lú ọ̀rọ̀ election so the only thing tó lè work nísìnyí kó kálukú máa lọ́nlọ ẹ̀ that's all anything less than that is just total waste of time and energy. Ní ọ̀kan bá ń burn energy lórí Nàìjíríà ẹ máa burn ẹ̀ tẹ́ máa fi kú ni àwa nísà lè burn ẹ̀ la máa fi kú bí orí Yorùbá nation làwa dúró lé lórí movement ni so àwa mọ̀ pé energy tá à ń burn ó wọ̀tẹ̀ ìyẹn kan ẹ̀ ń wá justice fún ìlú òkú ẹ̀ ń wá tán intimidate ara wọn everybody intimidate ara wọn. Wọ́n mẹ́tò pa wọ́n ní gbéjà Délégi wá tọ́pa yẹn lájọ́ tó ti pa Délégi wá tàbí rí result lájọ́ tó ti pa wọn Fẹlá ẹ wo bẹ woman tó máa ń káàkiri yẹn tó máa káàkiri pẹ̀lú mọ́tò bike ẹ̀ a máa ṣe gbogbo Áfíríkà gbogbo bọ́dà wa ó ti expose wa délẹ̀ pátápátá woman yẹn kìíní kan ichi boot travel yẹn ó ti expose gbogbo Áfíríkà pátá àní bọ́dà kankan all our borders are porous bó ṣe máa ń káàkiri bẹ́ẹ̀ ṣe léwò límọ̀ nìyẹn ó dẹ̀ fi ń jayé ní tiẹ̀ ó ń mèkó owó ó tún show report tó wà òkè fún wa but because nígbà táwa ò lè lọ ṣe ẹ mọ̀ kó jẹ́ òun tún jọ yìnbó so preference yẹn lè wà bí èmi bá lọ ṣe the same thing nísìn àwọn ọmọ Yorùbá gan ní support but irú òun nísìn káàkiri ó ń show dilapidated ẹ̀wọ̀n ẹ̀wọ̀ Áfíríkà ẹ̀wọ̀ wọ́n á show gbogbo borders àwọn èèyàn mọ̀ pé borders ló ń show yẹn ó expose the border wa even bó ṣe ń ṣe yẹn gan sẹ kò jẹ́ kó máa gbà fún because ó really expose wa ni it's a dangerous thing but people cannot see from that angle so it's okay. ọmọ Áfíríkà wo ló lè wá sí Europe kó máa ṣe gbogbo yẹn ọmọ Áfíríkà wo ló lè wá. tí bá máa káàkiri ní sèǹtì fún máa lọ show border níbi ọlọ́pàá máa pè mí ní pé kí ló dé tí mò ń show border lórí social media mo ń expose the society mo ń expose security sílùú ènìyàn lẹ́sẹ̀kẹsẹ̀ ọmọ wọn nìyẹn whatever òyìnbó pẹpẹ lúkúlúkú pẹpẹ òun làwa rí òkú jẹ so. ìgbà tó jẹ́ pé àwọn èèyàn wọn kì í máa ní àròjinlẹ̀ nǹkan a lot of àwọn èèyàn wájà fẹ́ wọ́n ti wà tọ́lébù jù wọ́n ti wà wẹ̀dà tó kọ́ ní. 2.5 billion ní Rishi Sunak lọ kó fún Ukraine nísìn ọmọ tó ń pè 2.5 billion ọ̀dọ̀ wa lọ́tọ̀ máa yọ tax yẹn ìlú wà bíbá yìí nísìn a lè jẹun dáadáa bíi ti tẹ́lẹ̀ gbogbo nǹkan tí wọ́n gáàsì ti lọ sókè ó kó 2.5 billion ó lọ kó fún sáwà làwọn ológun jà ó kù díẹ̀ ẹ ṣé gan ni bàbá ẹ ká máa bẹ́tọ̀ yẹn lọ ẹ tún láǹfààní àti pè wọlé ẹ ṣé gan ni sà gbogbo tó bá fẹ́ pè wọlé náà ẹ láǹfààní àti pè ẹ lè intaje ìdálẹ́ yìí just in and out bẹ́ẹ̀ ni Silver Badmus they just use Mohbad case to cash out àwọn wèrè òsínwó gbogbo mo kí bàbá wa Délé Táíwò ẹ má bínú ẹ̀ tẹ́wà lórí Instagram fóònù yẹn mo charge ẹ̀ so yẹn ló ṣe wà ní landscape so mo dẹ̀ ní tripod tó lè gbé dúró báyìí so tẹ́ bá wà comfortable like that ẹ lọ sọ́dọ̀ platform kẹ́ lọ wò wá lórí ẹ̀ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibi tí ẹ bá wà tẹ́ ti ń gbọ́ mi èmi náà ni mo sì jẹ́ agbẹnusọ fún olóyè Ìgbòho èmi náà ṣe lágbẹnusọ ẹ̀ iṣẹ́ tó bá dẹ̀ ti rán wa ó ti di dandan pé ká jáde ká wá sọ fún gbogbo ọmọ Yorùbá iṣẹ́ òru rán mi
ó ní kí n lọ kéde fún gbogbo ọmọ Yorùbá káàkiri ibi tó olúkálùkù yín wà pé kẹjọ ká wá bá wọn yẹ kẹ wá yẹ wọn sí kó Yorùbá tèmi gẹ́tà sí bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí correction ni Yorùbá mi bó ṣe ń lọ màá máa gbìyànjú díẹ̀díẹ̀ and I learned from a lot of interman sọ fún mi náà brother mi kan pè mí láti Niger wọ́n ní Mr. Koiki báwo tẹ̀lé ṣe sọ mo lè play audio wọn jáde ẹ̀jẹ̀ lọ bí a máa rí wọn mo kẹ́yìn dáàdì mi náà tí ẹ pè ó dà kọ́ọ̀lù mi tó ń bọ̀ ẹ pè wọlé ilẹ̀ ní program ẹ fún wa nímọ̀ràn ẹ fún wa ládvice ẹ má béèrè security question ṣé Igboho ń bọ̀ Nàìjíríà mo ní dáhìn lóhùn máa láǹbà sí i ni ẹ káàbọ̀ sórí ètò bàbá mi ẹ kálẹ́ sà. ẹ kálẹ́ Mr. Koiki o. ẹ káàbọ̀ sórí ètò sà. ẹ dẹ̀ kú ìnáwó tó ń bọ̀ o. ìnáwó gidi ni owó náà la ní ìdè báyìí ọmọ olókùn ní ìdòwó mídíà náà ní ìdòwó Ọlọ́run fún ojú àṣẹ ẹgbọ́n sókè sà. àmì mi fẹ́ dá tí mo program tí mo wò ní èmi yìí mo lóye nǹkan méjì àwọn dáàdì tó pè wọlé tọ́tọ́ sọ àbátàwọn àìmọ̀tàwà láàbùrọ̀d Mr. Koiki mọ̀ kan tí wọ́n ń tẹ̀ láti ṣe mi tí bá dé láwọn ọmọ Yorùbá wọ́n ń tẹ̀ láti bá wọn sọ̀rọ̀ nípa Yorùbá nation nípa Yorùbá nation. so kí ló máa ń sọ tẹ bá bára wọn engage. ẹsẹ̀ lẹ́yìn ọkàn tó ń bú ẹ̀yìn àti Ìgbòho báyìí tó ń sọ̀rọ̀ ẹ̀yìn àti Ìgbòho wọ́n wo máa nìyẹn báyìí. ẹ̀sẹ̀pàdé mọ́jẹ́ tó ń ṣe ó ń gbálẹ̀ bí báyìí ó ń gbálẹ̀ ni ọ̀. lẹ́yìn ọkàn tó ń bú ẹ̀yìn àti Ìgbòho. mo ń try láti like explain and everything but it's like àwọn èèyàn wa tó wà ń bí báyìí. ó dàgbọ́ most of them wọn ò fẹ́ padà sílé as in most of them wọn ò rò bí wọ́n fẹ́ padà sílé mọ́ wọ́n ti wà as in òyìnbó ti mali òyìnbó ti finger breed mo tẹ́ pé wọ́n believe pé ibi ìbáyé ní ọ̀run I don't know as in gbogbo ṣe lè and nǹkan tí kò yé wọn ní pé we are living an illusionary life even in this Western world. Illusion don't live in Africa náà ìlọ̀tọ̀ èyí táwa náà live ní West ní báyìí náà ìlọ̀tọ̀. When we are talking about life everything is not about bóyá mọ́tò tá à ń gún àbí ilé tá à ń gbé. No, life is all about okay kí ló ń pè ní life ṣé mọ̀ pé mọ́tò nísìn tí bá máa ra mọ́tò nísìn ó tó jọ́ mẹ́ta tí mo ti drive mo gbọ́dọ̀ make sure pé nǹkan tẹ̀ ń ṣe yẹn mo fẹ́ sọ ó láti bá emission ti UK London sọ fún mi pé mo gbọ́dọ̀ lọ́ra mo lè drive this way. So mo láti tún make sure pé mọ́tò yẹn emission wise ó wà okay fún standard ìtọ́ni kìíní because ó mọ why because life yẹn wọ́n fi yẹ ká máa breathe air burúkú sínú imú wa ní Nàìjíríà gbogbo mọ́tò pangolo tẹ́yìn tó bẹ́ẹ̀ ká ti dáná sun ká ti destroy ẹ̀ ká wá ṣe brand new ibẹ̀ là ń kọ wá ọ̀dọ̀ yín là ń kó bọ̀ so báwo lẹ ṣe fẹ́ ní life ẹgbọ́n sókè mọ̀ gbádùn yẹn ẹgbọ́n mi. tó nǹkan tó nípa ìlú yìí and ó ní kankan tó ń pè ní astrology náà Mr. Koiki gbẹ̀yìn wọn ṣe ní astrology yẹn ó dà pé àwọn òyìnbó náà wọ́n ti ṣe rí àwọn òyìnbó náà ó dà pé wọ́n notice pé wọ́n ń try láti like ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe ní wọ́n suppress wa ni. Oh, definitely that's what they do. They keep suppressing us but majority àwọn ọmọ Yorùbá ò understand kìíní ẹ mo rí ìdí ọtí kan tó sọ wípé Nàìjíríà ju Yorùbá lọ Nàìjíríà lọ́lọ́run kọ́kọ́ dá kọ́dọ̀ tó dá Yorùbá. àti wọ́n gbèsè. And I wonder, like, what is wrong with our people? Like, another life. They don't have identity. Don't they understand it that it means that we don't have identity? It's like we are. It is an insult if they call it. Say about being Nigerian, I see it as an insult. Tó bá ti òyìnbó níyàwó mi tó bá ti receive call láti Nàìjíríà báyìí ó máa ń wá panic. nígbà tó máa kó owó ni. because ó máa ń wò wípé like another problem owó. ẹ̀ẹ́dẹ̀ ní problem tí náà tẹ́yìn gbọ́dọ̀ sọ. private key call ti máa ń ní láti excuse mi ò fẹ́ máa kó kọ́ ìwájú ẹ̀ mọ́. kó máa bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀ because ṣé in fact ó sọ fún mi pé nílùú wọn
ó sọ wípé àwọn grandma ló wá fún àwọn ọmọ olówó àti pé àwọn àgbà wọn ń bèrè owó pé ká máa ẹmọ pé là kọ́ máa kó problem lórí èèyàn ẹmọ lórí pé làjẹ ọmọ láàbùrọ̀ kò understand gbogbo kìíní yẹn so pẹ̀lú ti máa ń bẹ̀rẹ̀ láti ṣàlàyé gbogbo wọn understand pé làjẹ ẹni pé òyìnbó ti wọn kì í wọn ń gbé bùkátà lórí ara wọn or something like that so tí wọ́n ṣàlàyé ẹ̀sìn wọ́n máa ń wò pé ṣé mo wà ókè. difficult. ẹmọ so gbogbo àwọn kìíní yìí àti bẹ́ẹ̀ ọmọ nàìjíríà bí mo wọ́n tẹ̀lé láti stop wọn báwọn sọ̀rọ̀ yòó they look me as if maybe I don't even know what I'm saying. ṣẹ̀rẹ̀ àwọn tí ẹ̀ ń sọ yẹn stages oríṣiríṣi ni wọ́n ṣẹ̀rẹ̀ àwọn tó ti pẹ́ ní bíbá they don't have any intention to going back home ṣẹ̀rẹ̀ àwọn tó ṣẹ̀ dé àwọn they are not interested in this movement because lọ́kàn ara wọn àwọn wá struggle àwọn wá make it. ṣẹ̀rẹ̀ àwọn tó ṣẹ̀ dé yẹn ọkọ̀ wọn balẹ̀ o order from one UK the wrong more balance àwọn tó ṣẹ̀dé yẹn but they don't know like ẹ̀mọ́ àwọn tó ti pẹ́ yẹn wọ́n ti wà ní system tó ti pẹ́ yẹn àwọn yẹn ló burú jù ṣó lè ní àwọn atájú wà ní system kan ti pẹ́ náà we are only few that know how how things work. Jẹ́nà àwọn tó yẹ ṣẹ̀dé yẹn bá ṣe máa ń sọ àánú mi ṣe wọ́n gan àbíkẹ́dẹ̀ tí náà ní mi ò yọ because níbi ìkan lókè gan ọ̀fẹ́ ní wọn ọ̀fẹ́ àwọn èèyàn gan mọ́. Àmọ́ káàbọ̀ sórí ètò. Wọ́n káàbọ̀ sórí ètò lè ní sọ. Ẹni tó bá ṣe èdè káàbọ̀ sórí ètò. University here is a business. Come and study here is a business. And let me tell you something, Mr. Big, if you want to trigger Nigerians, just tell them that about abroad, like you tell them the truth. They are going to get angry and try to. I think you don't want them to come and make it. Ẹ má sọ fún anybody kó má wọ̀. Ẹ má sọ fún anybody kó má wọ̀. Ẹni tó bá fi gba 1,900 lówó ní 3 bedroom ẹ má bọ̀. I don't. Mi ò sọ fún àwọn èèyàn pé kó má wà. But the problem is that they don't so tọrọ nípa system yẹn fún wọn. They will think maybe you are discouraging them. That is what I'm trying to say. Ẹ̀yin náà wọ́n á sọ tọrọ fún wọn lórí online pé like ẹ bá wà ní ìdílé kan ìyẹn mọ̀ but to them they always want to come with their corrupt mind here thinking that they can do magomago. O lè cheat system yìí o lè cheat system ìlú yìí ṣé mọ̀ pé tí bá wọ train wọ́n ti calculate journey tó gbọ́dọ̀ wà lábẹ́ underground tó gbọ́dọ̀ jáde. tó bá lò more than that tó yẹ pé wá jáde ò touch system yẹn mọ̀ pé o ti cheat òun ọmọ penalize ọmọ make sure pé káàdì yẹn. ẹ sọ̀rọ̀ ọ̀dà even bicycle táyì tẹ bá gbé sórí máàpù mi ò sọ̀rọ̀ mọ́tò even bicycle táyì tó bá náà máa débi tẹ́ ẹ̀lẹ́lẹ́ máa débẹ̀. Everything is all programmed here. Okay. So if you are telling them that truth that this is how it is here, they will think maybe you are. Àwọn èèyàn fẹ́rẹ̀ system yẹn ní Nàìjíríà. You want to be discouraging them. System tó fẹ́ Nàìjíríà ni pé ká máa terrorize ara wa. That's the system tó fẹ́ Nàìjíríà. Ká máa terrorize ara wa. So most of them that they are now coming here now to the system now, they are finding it difficult because you can go no for ara ẹ̀ ṣáà gbogbo nǹkan táwọn náà gbogbo bàbá táwọn náà kóra wọn sí ẹ̀sìn. Ẹ mọ̀. Àjọsọ fún àwọn èèyàn àwọn òyìnbó ìgbọ̀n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  nídìí àwọn ló wà nídìí ọ̀rọ̀ àwa Yorùbá ẹ̀. Kò ń ṣàwọn ọmọ wọn kò ń ṣàwọn citizens wọn but àwọn bàbá wọn àtàwọn tó sì já àwọn politicians tí wọn nílùú. If you think that politician ìlú yìí like Africa then you are wasting your time. No. It's for their own business interest. That's all. You must be selfish. They are very cunning people. Who are very cunning. They will be loud. Mama, buy you any. It is a go. Very careful. There is something for them. Very alert. Most of normally our Yoruba naturally. But àwọn òyìnbó tí ń yí kíní yẹn mọ́ wa lára. Because that is what the system wants. The system doesn't want us to be friends. Exactly.
orí máa wọlé ó máa wọ public transport wá kéèyàn kò ní dẹ́ lóhùn kí ló ń kí òun fún. It's a system. Even like that, the true identity of that person, in that. So I don't even know, Mr. Koika. I don't know. As in, I'm so fighting both ways. I hope our people wake up and they should realize that we are fighting for our real identity, who we are. We are fighting. Not about this Nigeria. Only me in Nigeria is an insult. It's a big insult. I'm not in Nigeria. I know my history. I have done it. But they will try to gaslight. They will be speaking English to cover the truth. So when are we going to take for God's sake? It is well. Ó kò díẹ̀ ni. Ẹ ká tó fẹ́ lómi láyé ẹ tún láǹfààní àti pè wọlé létà àìtí sùn ìjọ Friday ni ibi táwa ti ń ṣe night vigil tiwa lélẹ̀ mú kí wọ́n yín táwa nínú àwẹ̀ ní Kristẹni because àwẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ náà bá fẹ́ pè +44 74 04 045 917. Ẹ má gbàgbé gbogbo platforms wa gbogbo assistant ta need ẹ má gbàgbé ẹ má ẹ kó sú yín yẹ pé bá a padà mo ti wà lórí program ṣe bí bá a dá sí ni dáàdì. Hello sir mo ní ṣe fẹ́ dá sórí program ni sir dáàdì. Hello sir. No, mo pè yín mo kàn send message program tá à ń ṣe lọ́wọ́ nísinsìnyí nìkẹ́lẹ̀ láǹfààní àti ìwò pẹ̀lú mọ́mì. Ọ̀dà ẹ jẹ́ fi wọ́n sílẹ̀ àwọn dáàdì wa ni pẹ̀tágbà bá ti dé so èmi àti wọn ti sọ̀rọ̀ kọjá ẹ jẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi Abíọ́dún gbogbo ti UK kò ní bàjẹ́ fún yín kí ló ṣe tó ń sọ pé reconnecting mo ṣáà ti sanwó íńtánẹ́ẹ̀tì mi máa bá sky ìjà ó yẹ gbóhùn sókè ẹ̀gbọ́n mi mo gbádùn yín ẹ káàbọ̀ sórí ètò. Mo kí àwa Tóyìn dáadáa ẹ jẹ́ sáré kí àwọn èèyàn wa ẹ kalẹ̀ mo kí àwa Tóyìn dáadáa wọ́n ní brother mi kidney failure is a common sickness in Nigeria now both the old and the young children die to fake food and saying ego better bẹ́ẹ̀ ni fake food ti pọ̀ báwọn ọmọ Igbo ṣe ń kó fake wọlé China ń kó fake wọlé Yorùbá náà ti ń ṣe ritual tó pọ̀ mo kí Prince Adébáyọ̀ Shitu mo kí gbogbo ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa mi ètò yìí dẹ̀ láìkẹ̀ èèyàn 50 máa wò wá èèyàn 24 ló máa láìkẹ̀ ṣáṣẹ yín ni tẹ̀bádẹ́ yẹn ká lọ sùn ká pa náà gbogbo ẹ̀ ká lọ sùn kò ní tẹ́ wa lọ́rùn ni ẹ̀gbọ́n mi tó da ẹ̀gbọ́n sókè kò ní bàjẹ́ fún yín Happy New Year. Ẹ ṣe gan-an Mr. Koiki ẹkùjọ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú sir. Happy New Year sir ẹkùjọ mẹ́ta. Same to you sir. Ẹ̀dẹ̀ ṣe ọjọ́ sí the link mi mọ́ olóyè mo appreciate gan yìí. Tó kéré jù nìyẹn. Ṣé rí program tẹ́ ṣe lọ́sàn-án yìí brother kan sọ̀rọ̀ nípa àwọn abẹ́yìn náà lẹ́dẹ̀ sọ nípa àwọn mùsùlùmí tí wọ́n ń kírun náà kì í gbà kí Yorùbá lead or things like that. Ṣé mo kẹ́ bá rántí mo sọ fún yín pé mo gbé ń Jos. Bẹ́ẹ̀ mo rántí yẹ. Ìgbà tí mo wà ń Jos ara nǹkan tó dá ìjà sílẹ̀ ní Plateau State nìyẹn torí àwọn ará abẹ yẹn wọ́n bìlíìfù pé Yorùbá Muslim pé jẹ̀ní wọn ni o wọ́n mọ̀ ń rí wọn á rí pé ìwọ tó bá ti lè ṣe ẹ̀sìn kó dúnbú èèyàn lọ́rùn ẹ mọ̀ pé àwọn wọ́n bìlíìfù in that jihad láti máa géèyàn lọ́rùn so àwa Yorùbá dẹ̀rẹ̀ we don't have that violence spirit so lè ṣe so during that crisis àwọn Yorùbá Muslim ṣe ló ń dún wọn lọ́rùn wá ní pé àwọn ilé ìkèfèrí ni wọ́n kì í ṣe Islamic gidi so ṣe rí ìjà tá ń jà kò ṣèjà ẹ̀sìn àtọ́làtọ́l but wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi dé wa lójú both Christian and Muslim wọ́n ti fi ẹ̀sìn
sìn wọ́n ti fi cover wa lójú gan-an. Ibù gan Àṣà àwọn àti ìṣe àtàwọn Colonial. aláàbọ̀dù ń sìn yìí. The same thing tẹ bá sọ̀rọ̀ Yorùbá nation ló ti létí ẹlòmíì. Wọ́n máa ní pé kí lẹ́yìn sọ ni. Ọlọ́run lẹ gbọ́ tíyàn kan ní wọ́n ń bó ìmọ̀ àti Ìgbòho nígbà tíyàn wà London tó ń bó ìmọ̀ àti Ìgbòho kí la ṣe òkè àkówó yín jẹ àbí ìyẹn lẹ ṣe ń bínú nígbà tíyàn wà London ẹni tó wà London bó ìmọ̀ àti Ìgbòho kíyàn wá sọ pé tó wà Nàìjíríà àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá mo kí yẹn káàbọ̀ sórí ètò ìyá mi Silver Badmus mo bá mi ẹ̀gbọ́n sókè ẹ̀yin lẹ bá mi sọ̀rọ̀ níjọ́ ní pẹ̀lú àlàyé mo sọ lẹ́yìn ètò mo ní ẹgbẹ́ ní Jos ọdún mélòó lẹ fi gbé ní Jos? Ọdún mẹ́wàá tàbí over 10 years about 12 years. Kí ló lé yín kúrò ní Jos fáǹfààní àwọn tí wọ́n ń gbọ́ wa? Ìjà àwọn Boko Haram bíi àwọn Boko Haram ló lé wa kúrò ní Plateau State. Ní Plateau. Boko Haram ẹ mọ̀ àwọn pípù yẹn wọ́n fẹ́ gba everywhere kó tó di pé lady tó ń jáde tó ń sọ̀rọ̀ ó sì fẹ́ sọ́ọ̀lì fídíò yẹn ìjà yẹn ti wà tipẹ́tipẹ́ gbogbo báríkì ńlá dì tó ń dárúkọ yẹn bókọ́s wọn yẹn gbogbo bẹ́yẹn ni mo mọ̀ because I was a sales rep for good 6 years in Plateau State. 6 rep ni mò ń ṣe fún company kan àwọn Fullman báyẹn gbórúkọ Fullman fruit wọ́n mọ̀ ṣe pineapple juice so kọ́ bá ti kó wá sí Plateau State àwa là ń distribute ẹ̀ lọ sí Bauchi, Gombe, Yola, Maiduguri gbogbo bẹ́ẹ̀ ni mo mọ̀ cover so sales rep ni mò ń ṣe so gbogbo àwọn ọbẹ̀ yẹn ni mo mọ̀ cover ńgbà yẹn so gbogbo ìgbà yẹn ìjà yẹn ti wà lọ́ ti ń jàjà lọ́ ti ń pa àwọn ará Plateau State láti gba ilẹ̀ wọn so èmi dẹ̀lì kan ní ọmọkùnrin tí mọ̀mísí mi bí àwa méjì péré ni mọ̀mísí bí obìnrin kan ọkùnrin kan so ìgbà tí ìjà yẹn wá ń le dáadáa again ni mọ̀mísí rí pé òótọ́ àwọn àwọn ní kò lọ Plateau State o but àwọn ò tún lè lose rẹ̀ yá máa tún sá padà so I have to leave Plateau State again so ìjà ẹ̀sìn yẹn wọ́n kàn fi cover ojú wa ni wọ́n fi cover ojú wa láti gba ilẹ̀ náà ń gbà and níbi tí ọ̀rọ̀ ìjà ilẹ̀ yìí àwọn governors ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá wọ́n mọ̀ ń pẹ̀ wọ́n àwọn èèyàn everybody ló mọ tó ń lọ Nàìjíríà everybody ló mọ tó ń lọ bí politician kan bá sọ fún mi pé òun mọ tó ń lọ àwọn fẹ́ kéèyàn kú kọ́ donate owó síbẹ̀ ẹ̀rí pété bí tó ń donate owó káàkiri bí wọ́n èyí tó ń donate owó títí lọ donate sọ́nù 5 million kan sáwọn ibo ló ti ń rówó ìbínú Nàìjíríà bẹ́ẹ̀ náà ló ti rówó. àwọn politician gbogbo kùsà yẹn àti Plateau State kí n tẹ̀ tó wá sí kí n tó mọ̀ tó wà nílẹ̀ Yorùbá Plateau State ni mo ti mọ̀ ń pa kùsà ẹ̀ ń sọ nípa gold náà lọ́jọ́ kan tilẹ̀ Yorùbá lọ́sùn State ẹ̀yin ilé mother-in-law mi my own mother-in-law ẹ̀yin ilé wọ́n wá kùsà ń bẹ̀ nílé Ifẹ̀. àwa ló ń ṣe ọgbà tó wà ní yóòyè nísìn mo rábìlì láyọ̀ tó jẹ́ mẹ́ta gbogbo wọn lọ rè ní ìwé fún mo kí ìyá mi Amdalat Owóyẹmí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí ẹ káàbọ̀ sí Badmus mo kí ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lọ́tún lọ́sì mo kí ẹ̀gbọ́n mi lórí ètò tábà wá ń sọ pé Yorùbá Nation Movement kí ló dé táwọn kan mix movement yẹn pẹ̀lú politics tó ń sọ pé bọ̀tẹ́ bá wá gba Yorùbá Nation náà tán ṣe táwọn politician tó wà ń bẹ́ẹ̀ ní sínú ló máa tún máa ṣe mo kí bàbá mi Ìyọ́lá Adédoyin Disneyland sọ pé some forces who want to undermine our Yoruba language, a Yoruba language that existed before English language. Yoruba language tí exist before the English language. Freedom of information. Tábà náà wọn kan máa ní báwọn tó ṣèṣèlú náà lè máa tún gbé fún nígbà tí ẹ bá gba Yorùbá Nation tẹ́ ẹ̀ sọ iná tán ẹlòmítẹ̀ ní kò tẹ̀ ní bọ́sẹ̀ anyway lẹ́nu tí wọ́n nìyẹn. Kí ni àwọn ọ̀rọ̀ bẹ́yẹn tẹ́ bá ń gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́yẹn sà? Ṣe rí especially àwọn tó bá wà ní Nàìjíríà most of them wọn wà exposure matter ní life gan-an àwọn ẹlòmíì wà educated o but exposure wọn ó ti belittle mentality
wọn. Okay. As in so àwọn míì wọ́n ríta wọn mọ nǹkan tó ń lọ. Ṣé rí kó bá wà ní UK or abroad, you don't off data. You leave your phone because without data you cannot even move to places where you do not know. You need your Google map to navigate. But in Nigeria, àwọn kó bá ti ra data amenity wàá máa ṣọ lóní, wàá máa off ẹ̀, wàá máa on ẹ̀. So even gan àwọn gbọ́ news wọn nǹkan tó ń lọ lórí social media. So they don't have exposure. Tó bá ń ṣàlàyé nǹkan fẹ́ lómi wàá máa sọ pé this thing cannot be. Ìgbà tí mo wà ní Nàìjíríà, tí mo wà lógùn state, I was into logistics. Àwọn kan tí mo ń sọ fún pé Google map nígbà tí kò tí ì wà ráńpà dáadáa ní Nàìjíríà, mo sọ fún wọn pé Google map lè gbé ládèkó lọ anywhere nínú Ìbàdàn. Irọ́ ni pé it cannot be done. As in ẹ máa gbọ́rù nǹkan in this age, in this type of world that one, kéèyàn máa sọ kó tún máa argue lórí navigation of pé kéèyàn lè lo Google map. So exposure àwọn ọ̀pọ̀lọpọ̀ ó wà limited gan ní inú Nàìjíríà, so they still believe in politicians. Tó bá sọ fún wọn pé ìbẹ́sì pé. Okay, ẹ̀rọ pé network mo ti ṣẹ́sìn gbọ́ mi àgbọ̀n yín mọ́ ó ti mẹ́hẹ̀ díẹ̀. Okay, ọ̀rẹ́ ẹ ti padà yà ń gbọ́ yín nísìnyí. Yeah, okay, ó ti drop. Bí a wá wà ní àwẹ̀ home. Mo kí gbogbo wa mo ń kà ọ̀rọ̀ Nàìjíríà message kan náà ni ọ̀rọ̀ owó náà ni olówó tèmi fẹ́ yá yàn èmi gan wẹ́n tó máa fún mi lówó. Your salary was paid today bla bla bla, please assist Mr. Koiki, I need your assistance. Èmi gan need assistance, I'm sorry, èmi gan need assistance. Torí ẹ̀ ń rí wa lórí social media èmi ò ń ṣọ̀tẹ̀ dọ́là náà. Ọ̀tẹ̀dọ́lá ló kó $1 billion fún Sanwó-Olú nísìnyí pé kó fi ṣe security. Ó ṣe jẹ́ lẹ́yìn ìgbà tí mo jáde tí mo náà fi attack Lagos State. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ African Confidential, mo ní kankan tí mo fẹ́ lọ kà níbẹ̀. Àráyé kan lọ́sàn-án. Aṣèwà lórí màmá wa olóyè ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ ń tẹ̀ fílẹ̀ sẹ́yìn báyìí. Ìgbà tẹ̀ rọra kí n rọra áńgẹ̀ báyìí kẹ́ máa wo lẹ́yìn mi àbí kí lẹ́nu mo wí. Kẹ̀rẹ̀ sí nǹkan tí mo fẹ́ fi áńgẹ̀ kẹ́kọ̀ọ́ ra wà báyìí kẹjọ máa wò lẹ́yìn mi. Ẹ̀gbọ́n mi Easy òun ló ní Koiki á kún ẹ lára ọ̀láì kò ní tán níbẹ̀ fún ẹ. Mo kí àmì comfort ológun jà, mo kí gbogbo èèyàn wa tẹ́ ń darapọ̀ mọ́ wa lọ́tún lọ́sẹ̀. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà láì pẹ́ kọ́là kan náà tó fẹ́ wọlé. Ẹ máa pè wọlé tó bá kọ̀ tí ń tó 10 minutes mo máa disconnect yín kálẹ̀ mi tó lè wọlé. Ẹ̀gbọ́n sókè à ń gbọ́ yín. Ẹ kálẹ́ sà. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa. Mo kí ẹ̀ tẹ́ wà ní Niger, àwọn ń gbọ́ mi láti Niger. Wọ́n ní Mr. Koiki à ń gbádùn ibi bóyìnbó ṣe ń gbádùn sìgá láti Niger. Mo kí wọ́n ẹ̀ tẹ́ wà ní African countries. Ẹ kú rọ̀jú. Ẹ̀gbọ́n sókè alàgbà tó ń gbọ́ wa. Ẹ ṣeun bàbá mi. Adẹ̀kú ìmúra ìnáwó wa tó ń bọ̀ lọ́dọ̀ náà. Tí kò sí kankan tó máa ṣẹlẹ̀. Máa rí ìmọ̀ sọ fún ẹ. Àdúrà ni kẹ́ máa gbà fún wa tó máa ṣe é ṣe tó dẹ̀ máa lára. Tí ò sí nǹkan tó máa ṣe lágbàtí Ọlọ́run. Kò sẹ́nìtì tó máa ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n sókè àgbàdo lọ. Ààbò Olúwa máa wà látòrí gbogbo àwọn àpáta àtọmọdé. Inshallah, ẹ tó dàgbà jù. Inshallah. Ẹ ṣe gan. Nǹkan tẹ́mi kọ́ rẹ̀ sọ̀rọ̀ ìlú ẹni pé kò ṣe máa ń sọ. Ọlọ́run fún wa ṣe. Tàbá mọ̀ bá ṣe lè bá àwọn orí ìtura sọ̀rọ̀ gan sí. Kí tí wọ́n lè okùn bẹ́ẹ̀. Mo fẹ́ra ti yára dáadáa. Àwọn ló ń ṣiṣẹ́ ní ọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni ṣe kan pé àwọn bàbá wa tábà ti lọ sóko tábà ti dé tá a ti jẹ yán tí padà ń kọ́ ní ọjọ́ ìṣẹ́ ti fún wa ní àpàdé tá a ti mú ẹ mú. Kákan máa mú abẹ̀bẹ̀ ká máa fẹ́ atẹ́kùn ní kí ká tó máa rí tí ó tó máa ṣe lọ́la.
but àwọn youth wa Ọlọ́run á fún wa ṣe. Àwọn náà la bá sọ̀rọ̀ àdẹ̀ní bú wọn ó náà pé bí ṣe ń bú wọn tẹ́lẹ̀ wọn láìkẹ́ wọ́n fi gbọ́n tí mò ń sọ bọ̀ wọ́n ni mo ti ń bú wọn jù mo lè ní máa bú wọn mọ́ nísìn. Bẹ́ẹ̀ ìyọkọ tó pẹ́ tó bá sọ̀rọ̀ pé àwọn youth wa náà ló máa ṣiṣẹ́ yẹn. Àwọn ló máa ṣiṣẹ́ yẹn èmi náà dẹ̀ máa bá yẹn ṣiṣẹ́ yẹn ẹ fọkàn yín balẹ̀ báàgì mi mo ti mú bẹ̀ sí gbẹ̀yẹn ni tẹ bá ti sọ pé ó ti yá bí ṣe máa gbé báàgì yẹn nìkan mò ń bọ̀ nílé ajá máa wà lórí ẹ̀ ni. Tá a bá sọ̀rọ̀ Yorùbá Nation Movement kí ló ń dẹ́rù bà àwọn èèyàn nílé àwọn tó ti darapọ̀ mọ́ wa kí ló ń dẹ́rù bà wọ́n. Bàbá mi Koiki bàbá tó sọ̀rọ̀ tán sí wọ́n ti sọ̀rọ̀ ọ̀làjú ẹni ò tí ì tó bó ṣe yẹ kó tó ṣé tó ti bí tó ti lo 20, 30, 40 years sí òrí náà fún 24 hours. èyí kílẹ̀ tún sọ kò rí iná fún 24 hours báwo ṣé iná ẹ̀ ṣe pàtàkì ni. ẹ tí ò rí náà mo láwọn ibi tí mo gbé sọ pé àjọ bí àwọn gbọ́ngàn tó àwọn òrí náà fún 3, 4 hours rí èmi kò ṣẹ̀dé láti kù ìyàwó mi ní nígbà wo tí ì rí náà bí 6 months. Kábíyèsí lè dé. Àní wọ́n tún á já iná mi mo tún san owó lẹ̀ mo ní nọ́mbà àwọn tó já náà mo ní nọ́mbà lórí fóònù báyìí. Mo tún san owó. Ẹ̀ ń sanwó mọ́tẹ́ẹ̀rì tẹ́ẹ̀rì lò ìmọ̀tẹ́ẹ̀rì lò ń sanwó ẹ̀. Ibi tí wọ́n gbé ibi tí wọ́n bá àwọn èèyàn fà gbé wọn ò tí ì lajú bẹ́ẹ̀ kọ́ wọ́n pé mo ti gbé àwọn ìlú bíi ìlú àwọn Faransé. Ẹ̀lú bá ní kí gẹ́rà jọ ṣé torí pé ṣé mo fẹ́ máa fi Nàìjíríà máa wé Senegal mo fẹ́ máa fi wé Niger mo fẹ́ máa fi wé mo ní bọ́dà mi Niger tó ń sọ yìí èmi gbé fún more than 15 years wọn múná lọ rí. Mali 17 years mo ló bẹ̀ wọn múná lọ rí. Côte d'Ivoire mo ló 3, 4 years wọn múná lọ bẹ̀. Algeria mo tún gbé bẹ̀. Togo mo gbé bẹ̀ Benin mo gbé bẹ̀. Ṣẹ́gẹ̀ tí wọn ò dé múná lọ gbogbo olú tí mo ń sọ yẹn lọ. Mo ní tí ẹ sanwó mọ́tò láti Èkó wá sí Kútọ́nù kọ̀ọ̀kan ló èdè. Dọ̀tún àwọn pé láìpù yìí ó yàtọ̀ síra wọn. Ṣé wọ́n tẹ́ tàn Nàìjíríà bí pé ẹ̀ tó bá ti mú lọ Nàìjíríà gbogbo Áfíríkà ló ti múná lọ. Tó bá ti múná lọ ní Nàìjíríà tó ti múná lọ ní gbogbo Áfíríkà nìyẹn. Ó ní wọ́n bí ẹ̀gbọ́n wọn láwọn giant. Ẹlòmíì mo tún wọ́n bí ẹ̀gbọ́n wọn giant àwọn giant tó fẹ́ ní gbogbo world. Wọ́n wọ́n pé giant gbọ́kọ̀ pọ̀ lásán ni. Ìbòló giant anti lásán ni ìbòló giant anti ní Nàìjíríà. Ìlú tí ò lómi tí ò níná tí ò lọ́nà tí ò ní security tí ẹ bá kú fọ okú wà náà ní mosquito ní kọ̀ǹpútà ṣá. Èèyàn máa kú sí sójú títí kan mọ́tò máa tẹ orí ẹ̀ títí tó máa fi flat mọ́ orí títí. Èdè máa sọ pé ìlú nìyẹn. What a calamity. Thank you so much. Okay, Gani. Láṣẹ̀dùmarè. Àní give up lórí wọn. Àní give up. Gbogbo wọn náà la máa sì bá sọ̀rọ̀ gbogbo àwọn zazu Davido gbogbo wọn náà la máa bá sọ̀rọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ ẹ bá gbórin síta gbogbo ìró gbogbo kí gbogbo tẹ́ ń kọ yẹn ẹ kọrin tó máa mú àwọn èèyàn dìde tí spirit wọn máa wà nà another level ẹ fún aláwọn orin débi pé bí Fẹlá ṣe máa ń kọ àwọn orin àwọn ọmọ Fẹlá gbọ́n ti yáwọ́ ọ̀kan kọ̀ọ̀kan mọ́ nísìn wọ́n kàn fi orúkọ bàbá wọn sí jayé rẹ̀ bẹ́ẹ̀ ni ìṣèkẹ́ máa kọrin sí gbogbo kì í ṣe pátá sí pàǹtì sọ́nà àwọn orin kọ́ra ní orin revolution la need àwọn orin tẹ́ bá máa jíńjà yàn tó bá ń gbọ́ lára rọ tó mọ́gì. everybody mọ̀ yẹn action gidi tó wọn máa gbọ́ ẹ̀ma gbé náà everybody mọ̀. Èmi mo ti fi tẹ̀sùbá mi wà mẹ́ẹ̀ mo ti fi tẹ̀sùbá mi hàn lọ́sàn-án yìí astagfirullah ìyẹn fún temporary measure ni nítorí wọn bẹ́ẹ̀ nípa máa jáde. Ẹ ṣé gan ni thank you so much. Mo kí Láṣẹ̀dùmarè àmín ẹ ṣé gan ni wọ́n ń gbọ́ àtẹ̀tílé wọn wọ bẹ́ẹ̀ kọ́ lọ́sùn tí wọ́n jàre náà máa ṣe sí wíkẹ̀ndì wà lọ́la ẹ ṣé gan ni ṣáwọn tí náà ti lọ sí skul ṣọ́ ti dé àbí wọ̀ lọ skul ìrìn àjò tá gbé dání ìyá tó ń wò yẹn ìyá Yorùbá ni
ẹgbọ́n sókè bàbá mi Kẹ́hìndé Sàlámì ẹjẹ àgbọ̀ tí yín náà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tàwa lórí ètò pẹ̀lú wa ẹ má gbàgbé GoFund mi wa àsìkò ìpalẹ̀mọ́ ti bàbá wa tí Sunday Igboho tó máa lárinrin ọlọ́run bá ní kan lọ́dún ní a bá wa ṣe ní nírọ̀rùn àtàlàfíà. Inshallah wa qudratillah mo kí àwa Janet Adégàdú ẹ̀kábọ̀ 60 angels good evening sir good evening ma mo gbádùn ìyàbá mi. ẹ ń gbọ́ mi ṣe rí ètò ìṣẹ̀lẹ̀ tí wà ní ilẹ̀ Yorùbá àwọn olórí wa àwọn olórí Yorùbá àwọn ní ń dá gbogbo wàhálà yẹn lẹ o àwọn ni wọ́n fa gbogbo wàhálà yẹn nítorí títara wọn nítorí títara wọn nìkan náà ni wọ́n fi ń dá gbogbo wàhálà yẹn lẹ kì í ṣe pé bóyá wọn mọ ibi tí àwọn wàhálà yẹn ti ń wá kí ló fà á débi wípé àwọn tí bí àwọn ọmọ bíbí inú ìlú tí wọ́n bá ṣe nǹkan kan báyìí àwọn ọlọ́pàá àwọn àmì wọ́n máa ṣe investigation lélẹ̀ rí wọ́n dẹ̀ máa mú wọn wọ́n dẹ̀ máa mú wọn. àwọn tí wọ́n wá ń pa èèyàn kiri tí wọ́n jẹ́ bíi terrorist bandit tó ṣe wípé àwọn tó ṣe wípé wọ́n máa pa ìlú rẹ̀ ní àmọ́ bí táwọn yẹn wà ìlú òfò. àwọn tó ṣe wípé àwọn bandit yìí terrorist yìí àwọn ni àwọn fẹ́ pa ìlú rẹ̀ ní káwọn ọgbà kalẹ̀ sáwọn yẹn àwọn àwo gẹ́gẹ́gẹ́gẹ́ ló yẹ kí wọ́n ṣe àmójútó rẹ̀ kí wọ́n kọ́kọ́ dùn pẹ̀lú. àní ìlú òfò ní sẹ́ẹ̀ àmọ́ bí táwọn yẹn wà ìlú òfò ní wọ́n fi ń pè ní ìlú òfò nìyẹn bí ìlú òfò ṣe máa ń ṣe nìyẹn aráàlú nísìn bá gé epo nísìn wá sáré da kerosene wá da petrol sáré bọ́ọ̀nì terrorist wà lógbó nísìn tó wọn operate bá a ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn wọ́n ti kidnap àwọn kan báyìí nísìn bá a ṣe ń sọ̀rọ̀ báyìí ní aago kan báyìí nísìn àwọn tó ń rìnrìn gbèrègbèrè wọ́n ti kidnap wọ́n ti kó wọn nógbó wọ́n ti ń bá ìlú nísìn. tó ti jẹ́ wípé nílẹ̀ Yorùbá Fúlàní Haúsá wọ́n máa ṣe bó ṣe wù wọ́n máa ṣe bó ṣe wù wọ́n ó di mélòó tí wọ́n ti mú ọmọ Yorùbá kan jáde nílẹ̀ Haúsá tàbí nílẹ̀ Ìgbò pé wọ́n ta ṣe mọ̀ sí èrò pé wọ́n ṣẹlẹ̀ rí. kò possible ọ̀tọ̀ bẹ́ẹ̀. ọ̀ṣẹlẹ̀ rí. ọ̀tọ̀ bẹ́ẹ̀. ọ̀tọ̀ bẹ́ẹ̀ ni mo sọ. tí ọmọ Yorùbá kan bá pa ọmọ Haúsá kan ní ilẹ̀ Haúsá wàhálà Yorùbá tí ọ̀nà tí yóò lè lọ dírẹ́dì. ẹ̀rí tí Tinubu ní kó tètè fún NNPP ní ọmọ yọ wọn kúrò lórí oyè òun ò ṣe nípa yọ wọn kúrò lórí oyè kí Supreme Court make a judgement pé APC ló win Kano kẹwàá rí so ẹgbọ́n kan tó sọ náà ní last year ẹ fẹ́ kí n máa tún sọ fún yín ni wọn náà máa jáde ní Áfíríkà. ẹ wá tìtorí tara yín nìkan ẹ wá ń jẹ́ kí wọ́n máa pa àwọn ọmọ bíbí inú ìlú tí wọ́n jẹ́ ọmọ onílẹ̀ ẹ wá ń jẹ́ kí wọ́n máa pa wọ́n ẹ lè dáàbò bò wá wọ́n tí a dìde alábẹ́ máa dáàbò bò ra wa ẹni kò ti tọ́jọ́. ó ti fi hàn wípé yìí gangan lè ń pa wá. Everybody knows that. ẹ wo àwọn terrorist tí wọ́n mú ní ilẹ̀ Haúsá tí wọ́n kó jọ yẹn tí wọ́n dá sọ fún wọn wọ́n ti kó gbogbo wọn sí wọ́n sí ọlọ́pàá. nígbà tó bá wá yá nìṣe yìí wọ́n wá máa transfer díẹ̀ bọ̀ wá wọ́n sọ pé wọ́n transfer díẹ̀ káàkiri wà ní Yorùbá o state mi gbogbo state tó wà ní Nàìjíríà nínú wọn. ìlú tí a gbé ìdí ara wa Haúsá ò nífẹ̀ẹ́ Yorùbá Ìgbò ò nífẹ̀ẹ́ Haúsá Yorùbá ò nífẹ̀ẹ́ Ìgbò Ìgbò ò nífẹ̀ẹ́ Yorùbá. àlè nífẹ̀ẹ́ ara wa tí Jésù máa fi dé gan àbá náà bí gan máa fi pa. nífẹ̀ẹ́ ara wa ẹ wá ti tó ti àpò títara yín nítorí tara yín nìkan ẹ sáàmì ẹ ó dàn bàbá mi ẹ jẹ́ n kí cousin mi dáadáa àmọ́ A-Star Entertainment happy new year my brother máa kí ẹ dáadáa mọ́ bọ̀ my big brother. mo ní obìnrin kan títọ́ jẹ́ ọ̀gá fún wa níbi bí mo ti ń ṣiṣẹ́ tó jẹ́ ọ̀gá fún wa ó ní kọ̀mọ́dà wa. obìnrin yẹn ìjọ tí mo bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn ní ọ̀sẹ̀ yẹn obìnrin yẹn wá bí mí léèrè wípé ìlú wo ni mo wá sọ fún pé Nàìjíríà ó ní tó fẹsẹ̀ mo ní Nàìjíríà
ó ní lóòfẹ́ Nàìjíríà èmi sáà tún sọ pé Nàìjíríà bọ́ bí understand ó níbo ni mo tún àmọ́ ní Nàìjíríà ó wá bí mi lè rè pé níbo ní Nàìjíríà èmi tó wá sọ pé Nàìjíríà ó ní hàn ó ní ẹ̀yàwó yán ní Nàìjíríà àwọn ìta lónìí yẹn o táwọn ògbébò tó ṣe wípé ìṣesí wọn bí ìṣesí àwọn Árábù lọ fẹ́ jẹ́. ṣé ń gbọ́ mi bàbá mi? À ń gbọ́ yín loud and clear. Ó ní níbo ní Nàìjíríà ó ní ẹ̀yà ó ní Nàìjíríà ó ní ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọwọ́ abẹ́tẹ̀ yemida máa sọ pé Yorùbá ó ní Yorùbá ó ní Ìbàdàn Ọ̀yọ́ mo wá jánu ó ní Ọ̀ṣun mo ní I go to Yorùbá I go with my friend bó ti ń sọ English nù mo ní olóhùn ó ní Yorùbá ó ní Nàìjíríà ó ní Yorùbá lọ́wọ́ ní Nàìjíríà lọ jẹ́ kí Nàìjíríà máa jẹ́ Nàìjíríà ó ní àwa Yorùbá ọdún ọba ń gbọ́dọ̀ kí n bá parọ́ bọ́ lọ́wọ́ fi ìyá rọ̀ mi jẹ ní wàhálà ètò obìnrin yẹn sọ fún mi nù. Ó tún ní bọ̀bọ̀ kan Nàìjíríà tó ṣẹ̀ṣẹ̀ gbèdé láìpẹ́ yìí bọ̀bọ̀ yẹn náà nígbà tó náà bí mi lè rè wò pé ibo ni mi ti mo ní Nàìjíríà ó ní níbo ní Nàìjíríà mo wá sọ mo ní Yorùbá bọ̀bọ̀ yẹn tí n bá sọ wípé láti ìjọ náà yóò sì máa tààbù àwọn different tradition Yorùbá gbogbo drama Yorùbá tó bá ti rí mi bá Yorùbá ní máa ń pè mí ẹ mọ̀ gbọ́ Yorùbá kò wá pè mí lóko mi mọ́ Yorùbá inú rí àmọ́ dùn àwa máa fi different fíìmù Yorùbá different tradition Yorùbá yóò máa fi hàn mí yóò máa wò. bẹ́ẹ̀ tí rí sẹ́ àwa máa sọ ọ̀rọ̀ mi yóò máa sọ fún àwọn èèyàn rẹ̀ yóò máa sọ fún gbogbo èèyàn pé ní Nàìjíríà ó pé Yorùbá ni bọ̀bọ̀ yìí o èyí wà máa wò wọ́n á máa wojú mi wọ́n á máa bára wọn sọ̀rọ̀. tó bọ̀bọ̀ Ghana kan náà tó jọ̀rẹ́ mi bá a jọ ń ṣiṣẹ́ níbi kan náà bí bọ̀bọ̀ yẹn àtọmọbìnrin kan ọmọbìnrin yẹn ó fẹ́ máa ṣe nígbà tó bọ́ yá ìbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bọ̀bọ̀ Ghana yẹn takò bọ̀bọ̀ Ghana yẹn ni ó ní my brother forget o no use Yoruba play o bọ̀bọ̀ yẹn ní for that Nigeria na Yoruba na ọ̀gá for that Nigeria ó ní my senior sister ó ní na Yorùbá ẹ̀ marry na from Ọ̀yọ́ ó lówó àwọn àgbàgbà táwọn náà ṣe marriage pé òun lọ́nà ó ní àbígánà my sister marry Yorùbá ó ní nobody go fit tell me for say Yorùbá na small person for that Nigeria ó ní I know Yorùbá well well ó ní to say I never go there now na person go fit dey tell me say Yorùbá na small big person ó ní fún all those Europeans ó ní dem dey respect Yorùbá well well ó ní forget o tí bọ̀bọ̀ Ghana yẹn sọ èmi wá sọ wọ Ghana yẹn pé wo fàwọn eléyìí lẹ mo ní fàwọn eléyìí mo ní báwọn ti máa ń ní ẹnu tàwọn nìyẹn mo wá ń sọ fún mo ní èmi tó ń wò yìí ìbẹ̀ni lè mi fẹ́ o mo rò pé bọ́yá mo tó láyé pé èyí tí mo ti àjí fún Benin o ò tí ní láàgì rẹ̀. so àrẹwà wọ bọ̀bọ̀ Ghana yẹn kí fún níjọ́ yẹn so èyí tí mo wá fẹ́ fàyọ ni wípé ṣe rí àwọn aláwọ̀ funfun yìí pé báyà wọn mọ̀ lọ wọ́n mọ̀ nǹkan ti lọ àwọn náà wà ní ara àwọn ìṣòro wa tí wọ́n fẹ́ jẹ́ kí ìlú yẹn pẹ́ nítorí àwa Yorùbá náà làwọn aláwọ̀ funfun ò sì fi fẹ́ jẹ́ kí Nàìjíríà pẹ́ nítorí àwa Yorùbá gẹ́gẹ́ ni wọ́n fi fẹ́ jẹ́ kí ìlú yẹn pẹ́ nǹkan wọ́n mọ̀ pé kí ìlú yẹn bá ti pẹ́ tán àìdá kó jẹ́ pé àwa la máa wà lókè because wọ́n mọ̀ wá dáadáa. ẹ ṣé gan ni bàbá wa ẹ ká tẹ̀síwájú ẹ ṣé gan fún àlàyé tí ẹ bá wa ṣe àdúgbò lọ́wọ́ yín làkàyè yín ò ní ìjọba mo kí gbogbo ọba ilẹ̀ Yorùbá ẹ ṣé gan ni. a tó wa lọ́wọ́ láìpẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Inshallah agbára Jésù Kristi lágbára àwọn tó láyé tó lọ́run ẹ jẹ́ n sáré kí cousin mi mo gbọ́dọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ lórí thread ká má jù bá wọn àmọ́ A-Star Entertainment mo ti sọ̀rọ̀ ẹ̀ rí lórí program tẹ bá ń kọ́kọ́ gbọ́ afrobeat pé afrobeat máa kọ́kọ́ rí ta ló ní ẹgbẹ́ làwọn dèbídè wa àwọn tó ṣiṣẹ́ nìyẹn nílùú yìí pé wọ́n máa kọ́kọ́ máa gbọ́ afrobeat ní Central London mo sọ nínú abúlé wa ní gbogbo ìgbèríko lẹ́yìn torí ẹlòmíín wà ní UK
kò mọ tán pè ní Central London because gbàtẹ́ ti dé exposed anyone come on UK now are exposed. They did a lot of work when it comes to the Nigerian music entertainment. It did a lot of work, sacrifice. It's still into the entertainment industry. Will you talk about Nigeria to him taking it to Nigeria anymore? I don't think so. They are moving the entertainment industry from one country to the other, but Nigeria, nah. Hello, sorry, Instagram, hello, we share A-Star Entertainment, Amon. Virgin, oríṣiríṣi offer different projects. So when some of you everybody thought Nigeria was a great country, now we start understanding a shito country, Nigeria for. We know that there was a problem, but we didn't really identify the problem then. It's a leadership problem. A country put together by the British colony or the British Empire. Destroy our language, destroy who we are, and then try to tell us we should forget about that and then fix Nigeria. British labor fixing Nigeria. British to damage us, only fixing Nigeria. British never wanted Nigeria to work. They never wanted Nigeria to work. Because if they wanted Nigeria to work, they would never have put the whole 250 ethnic groups together. They knew that the Yoruba people were different from the rest of the 249. Put everybody together, and today now we're all struggling, to get our feet together. Living all over the world like slaves, like puppets. Struggling in the country called Nigeria. So if you think that the British want Nigeria to work, you're fooling yourself. The British government doesn't want Nigeria to work. All this diplomatic that they talk about is nonsense. Everybody knows that. If they like, let them send all the trade envoys to that shito country called Nigeria. It's only for their own business interest alone and nothing more than that. She died because of Yoruba nation. That's the mother of Dr. Oloye Adeyemo Igboho. And we are going to Igboho town on the 22nd and on the 23rd. Some of us will be arriving 5 days, 3 days, 2 days. A lot of preparation is going on behind the scene. So next month, where would you be? Are you going to be glued on the Koikimedia to watch it? Oh yes, then you got to support so that we can be able to deliver as well. A project like this, give and take. We could do 3 million, but at a capex, but we need our 3 million to be able to run it. We got already each of my staff, more extra person, Danny, at least minimum of 2. So that means the numbers of Koikimedia team traveling to Igboho will be double. Many people want to fix Nigeria. We tried as well, but you can't. It is unfixable. I was listening to, I was reading, I'm going to come to African Confidential in a minute. I do follow a guy on X, or what we call Twitter, and I already posted it already. And I'm no longer on TikTok, in case you're looking for me on TikTok. I take over TikTok, so I haven't got time for rubbish. So I've moved on from TikTok. Thousands of Yemenis have gathered in Houthi-run capital Sana'a for a demonstration following the US and the British strikes. This is the kind of energy that we need in Yoruba land. I can't show the video because, over the sky. You think Nigerians that are living in UK cares about what is happening in Nigeria? I couldn't make the plateau because there was another emergency that needed my attention. And Kimo promised me I was going to go to the plateau protest, but I couldn't, because I have another commitment that I had to deal with. But when I went back to watch, the images, to attend the plateau rally near on the 10th, near Iwaju Nigerian High Commission
in London. Number 9, Northumberland. They were not even up to 15. We cannot even unite to get ourselves out to support the people that were killed in Plateau State. That is why I said that our engagement abroad, Instagram, is because I'm charging the phone. Hopefully, to charge there, my data, that's okay. But if you are comfortable like that, you can go on another platform where everything is synchronizing as I speak to us right now. My name is OLAYOMI KOIKI, still the Koikimedia editor-in-chief and the CEO. Some of you gullibles will come and say, Koiki, kini news Yoruba nation. Are you an idiot? Oh, Bonton ni Koikimedia. Show be blogging. So Yoruba nation, Danny, I must not talk about other news. You know, what has TB Joshua got to do with Yoruba? You know, being called news, they mean, can you come about TB Joshua? I care less about TB Joshua. I care less about the whole shit. Oh, if you swear them to our necessary. Stupid people all over the place. Why are you posting this? Block or what traffic in it saw in the last 3 years. What the mukuro ninu word that way what biba bangda what go send kankan to le yo o ti wa nu afefe a ma fe lo be titi in 3 years in Timothy sọ̀rọ̀ lórí Yoruba nation kò sẹ́ni kankan tó lè yọ a de ti mẹ́nu kúrò mo le ti wá jáde ní lọ́wọ́ pé mo ti gba country bí àwọn idiot na ti gba country ẹ mọ̀ bá ń pè ní country ẹ pé country ẹ máa gba country ẹ máa jókòó sórí social media ẹ máa gba country ẹ máa dé pẹ̀lú ẹ ní ìbọn ní sky show ní sìn. Millions of people came out to protest against the US and the British strike in their country. They don't follow what is happening in Europe, or they don't care about what is happening in Europe. I want here another ideology. They will fight to the last man standing. Any makuma any mayemaye and youths. All my japara one, but on West. In Yela West in Peru, one more power Yoruba capable of that. But I want about it Bisoke and Panika Jawale. Because you are scared. But we cannot do it alone. It needs the multiple numbers of Yoruba people, scholars, intelligentials, experts, so that we can all rally around. No, every man say Yoruba nation, but if you maloshe Nigeria, you can't let mamu. Shefi kweko convenient if me na kamana say Yoruba nation ka to maloshe politics leyin. And some idiot come out and say, Jibelo Dibo fun Tinubu. Tinubu is a Yoruba man. That conversation with Babakito, and then so what? Toba congratulate Tinubu and then so what? She come and shake fun Tinubu. Èmi gan tí mo an sọ̀rọ̀ Tinubu gan nígbà àwọn èèyàn pè mí lẹ́yìn pé Koiki kò need ẹ. Ẹ máa ṣe program yìí lọ. Tinubu ẹ fi Tinubu sílẹ̀ kó máa ṣe tiẹ̀ lọ. Who cares about Tinubu? But about congratulate and then so what? We're talking about the future of the people that have been locked up all over the world. But many of you are waiting for one miracle from your pastor and your imam to come and tell you that the breakup of Nigeria is the only thing that can save us, the last solution. The Biafra will fight with their last blood. 2024, no grief for anybody. The military knows what the Biafra can do. They've already assessed the Biafra. And they know that they're not joking. I've actually joked. That's why the Biafra sometimes, they get very angry with us. Because there's kind of serious, like, just serious issue. But again, we're not on the same track. Let them do what they want to do. We do what we have to do. That's all. But they know that Yoruba, àwa báyìí bí ṣe jókòó báyìí àti gbígbó ṣe jókòó lọ́hùn yẹn brain wọn communicate bí ṣe jókòó báyìí wọn communicate pẹ̀lú àwọn tó wà sensible kò ń ṣàwọn tí wọ́n ti mọ nǹkan tá a fẹ́. mo ní bàbá kí tó yẹ pé mi lánàá ọmọ mi àwọn fẹ́ ṣe nǹkan kan báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ because he knows we're capable. We have good hands. Ẹ wo Prophet Ologunlowa, ẹ wo gbogbo àwọn medias wa back to back. Waking the minds
of people that their spirit have been killed. Our spirit have been killed. So let's go into it. Let me Twitter, but mind me to call me back again. So let me go back to US and UK bombing the world's poorest nation is risky and optically awkward, to say the least. Look, what many people don't understand is when the politicians are saying that they're not going to negotiate, some people don't have anything to lose. We don't have anything to lose. Just like what is happening right now, you know, between Yemen and the Red Sea, the US and the UK. These people don't have nothing to lose. That's if Sky News look up. That is what Sky News just said 1 hour ago. The US and the UK bombing the world's poorest nation is risky and optically awkward, to say the least. They don't have anything to lose. We will make sure we wake your mind up. Spirit interlocking amashi. The spirit of Yoruba gbọ́dọ̀ wà láàrin wa, gbọ́dọ̀ wà ní inú ọkàn wa láti lé ìbẹ̀rẹ̀ ogun la kíni gbogbo ìyàgbàjàgbà ẹgbẹ́ gbogbo yẹn jù sẹ́gbẹ́ kan. À ń bọ̀ ní Igboho àti invite ọba Tinubu gan bá fẹ́ wá kó máa bọ̀ kó wá bá celebrate ìyàwó tá a fẹ́ gbé lọ sí. Nothing will happen, okay? And if you are concerned, it's all going to be fine. You know, it's a burial, and then after the burial, you know, the next thing will be discussed. But for now, we are just inviting everybody. And if you travel for Kambale, make your arrangements. You know, nothing is going to happen. There'll be a lot of security. You know, to buy fake Ofiwa Jali. One nǹkan gidi mo sọ fún ẹ. Zamfara ló ti máa lọ dúró. Don't try it. Keep that nonsense in gbogbo bí tẹ́tí ń ṣe nonsense yẹn. The event will be fully secured throughout the whole day. Tàwọn àfi kúrò nínú Igboho, and even after tàbá kúrò nínú Igboho. We've talked about Igboho town in the afternoon. We might pick on it. I don't know how far I can go with the program, but I still feel very strong. You know, so because the wife is sleeping and the children are sleeping. But I'm sure we're all enjoying the program. You can call in at any time should you want to also add your 1 or 2 voices. If you like, talk about atrocities. Thank you so much. Thanksgiving, Mr. Olayemi Eshegoni. And thanks for following as well. We're no longer on TikTok in case anybody crops up and say Koikimedia on TikTok. I don't do live anymore on TikTok. The channel has been closed. They don't like truth on that platform. Not the people, but the platform itself. African Confidential. Most of us know him. He comes in and out of programs. He's mostly on the X. He wrote these when I think it was yesterday. Yeah, yesterday. No, 3 days ago now. You spend your whole time. Thanks so much for the love and the care. Abroad. It's not easy. You know, it's not easy at all. Especially, you know, when you are working. Even later, it's easy. You know, I'm going to lose some 2 hours or 3 hours. Today. Wife me lose soon. She's knackered till the latter hour. You know, many of our Pochi, Tiga the language, Nanare, in your wedding, don't go. Don't go up on the don't go for a affair. At the comb, baby, but I can't buy a Christian. You made a long barrel all over. You don't buy one by dear. You spend your whole time
tweeting about crimes committed by Igbos. That's what we love, Yoruba people. Igbo this, Igbo that, Igbo this, Igbo that. Yeah, they're criminals, if that's what you want to say. Yeah, they're criminals. Táwa náà ṣe criminal ni. Was Hush Puppy not a criminal? She be gbogbo akọ́la la love Hush Puppy. Ẹ̀yà àwọn olè. Ṣé gbogbo yín kọ́ lẹ love Hush Puppy nígbà tó ń jalè, tó ń fa fraud káàkiri, tó ń jí owó olówó? Yeah, rally máa wáyé, Mr. Labi Samuel. Ẹ jẹ́ ká parí òkú tán. Ẹ mọ̀ pé ẹ̀yin náà lẹ ní ká má kó gbogbo náà inú orin, ká má kó sínú náà. One at a time. Ẹ jẹ́ ká ṣe òkú tán. Ká wá mọ̀ kí làwọn leaders wa lábẹ́ bàbá wa Professor Banji Akintoye àṣẹ tó máa gbé sílẹ̀. Kò dẹ̀ ń ṣe rally nìkan la máa fi ṣe Yorùbá nation. Everything la máa lò. A máa lo diplomacy. Mr. Koiki bẹ́ẹ̀ náà lẹ ní ọ̀nà kan ọwọ́ ọjà kò ń ṣe bí ìtọ̀ ọ̀nà lórí burúkú ìyàdàgbòrò òṣì ìyàbọ̀ ń pásítà tó ní kú síbi táṣọ ẹ̀ wà. Anybody tó bá sọ pé mo ní Koiki yes. Ṣé ọ̀nà ṣe fi ìpọ̀ náà nìyẹn? Lọ́kàn tán yín ọ̀nà nìyẹn àbí? Idiot all over the place. Mo kí àtọ́bí mi lọ́mọ. Mo kí gbogbo àwọn Mùsùlùmí, kí àwọn Christian, kí àwọn oníṣẹ̀ṣe. Crime Igbo lẹ́ ń wá àbí? Igbo fake, Igbo this, Igbo that. Oh yeah, we know that. Criminal ni wọ́n, okay, we know that. And how, according to you, they are destroying Nigerians' image? Yeah, pé Igbo nìkan ló ń destroy image gbogbo wa. No, àbí Igbo nìkan ló ń destroy image gbogbo wa níta. Power náà destroy image ara wa. Continue to fool yourselves. Tábà náà tó ná kejì ní UK Yorùbá ni. Bẹ́ẹ̀ni ṣe tèmi gbọ́ ni tí mo dẹ̀ rí evidence ẹ̀. Tábà náà tó ná tó ṣe fraud. Yorùbá ló ń ṣe fraud jù. Ọmọ pẹ̀ ni. So táwọn bá ń ṣe drugs, tó ń ṣe fake, ẹ̀yin ṣe fraud. So kí wá ní yàtọ̀? Ẹ lọ wo fídíò bọ̀bọ̀ kan mo bẹ́ẹ̀ ti rí. Mo tẹ̀ mọ́ part of Nigeria tí yẹn ti wá. Orúkọ jọ Yorùbá kò jọ Edo, I don't know. Wọ́n ní business $1 billion kò ní ṣe gbáìlà account. Wọ́n dẹ̀ interview lórí CNN. I was suit only. Ó fẹ́ ra Sheffield United. Just Google it. The man that wants to buy Sheffield United. Kẹ́ lọ kà lórí Google. So we are all involved, but the only way we can start identifying who is a criminal and who is not is let's first dissolve this union and let everybody go back to their region and deal with that region. When you go from any regional government and when the politicians want to come and operate like Abuja that doesn't have communication with the locals. No state police. Many people think in Nigeria will work on the fraudulent 1999 constitution. Tinubu will fix Nigeria. Okay, if he fix Nigeria, so Mahajo will sit forever. Let's continue. So we say that the Igbos, according to my brother African Confidential, will continue to tweet. They are destroying Nigerians' image around the world. But the world care less what tribe you are from. You think America cares whether you say it's the Igbo that is committing a crime. They put everybody in one basket. You're all Nigerians. You're all blah, blah, blah. You're all good people. You're all bad people. They don't differentiate whether it's an Igbo or it's an Hausa. Thank you so much, Safety, the domain. Why not let be on? If I keep Biafra law, you don't like the Biafrans, but yet you want to keep them in that shit country called Nigeria. We're already 1 hour 54 minutes into the program. Today is not the 13th day of the month of January. Still calm down. On this platform, we're going to raise 3 million. Yeah. Budget meaning for events affiliation, give and take. Because I'm a lot ahead. You know, the cost of everything I'm going to need. So we hope that we will get your
support. Ẹ̀wọ̀n pé ẹ̀yin tẹ́ lè lọ ìwé máa tẹ́ bá dẹ̀ fẹ́ lọ ẹ̀wọ̀n kẹ́ máa ra tíkẹ́ẹ̀tì ẹ̀yin tẹ́ lè lọ yẹn ẹ factor pé ok Mr. Koiki náà máa fún wa ní broadcast tó dáa yẹ kí èmi náà fún ní $200 ká tètè ẹ bá dẹ̀ fẹ́ lọ náà ó máa fi dá náà ni. But I don't think a lot of people will be able to make it because especially àwọn tó ń ṣiṣẹ́ schools just resume. There's a lot of expenses to pay in London as well and UK and different places. Even though the school is free, but we still buy the uniform, we buy the bata, we buy the pants, we buy this, we buy that. It costs a lot of money. But in the fair law, in that hard Igboho, yes, you know, it's more than okay for you to buy your ticket and prepare. So and they're working on different logistics. I'll be giving more updates, you know, especially the diaspora to fair law. So that in case the bike paper fail in a group, Latiko, Chata boss with full squad, telling, and the back party long am at Jemolen. What any don't. Bofulani to Bawa, that would bring Pata. Igboni la lani. Anybody want to call anybody do. A moment on board me buying. A big good time shit, and mamma, I want to go tell the one who book for Louis will anybody know you. I don't know it. One more bambo. One more bambo. Any sort of our candidate is sort of Lanco. Education is sort of dear Simbo. If you think the world cares about us, they don't care. Can you still let me do so? If I'm a commenter, when you go on a marry. Besides, African Confidential the general disadvantage of being black in most of these foreign countries, you appear suspicious already the moment you identify as a Nigerian. So, labroad. You go to be labroad, don't you understand it? But I can't be labroad. The moment you say, I am a Nigerian, I am from Nigeria, from that moment, you mention that, you are already a suspect. There's already like a suspicious around you. That is the stigma that we have been able to manage for many of us in the last whatever years we've lived abroad. Besides, the general disadvantage of being black in your dudu in most of these foreign countries. Owatuani category, Mona Lajawa kon talk with me, Mo for a very long time. One nígbà tọ́lọ́pàá ń lé àwọn káàkiri ní Saudi lọ́ti sọ mobile, nígbà tọ́lọ́pàá bá ń lé ọ̀rọ̀ mobile phone. Phone ti jábọ́ lọ́ti. And that was in Saudi Arabia. So she was able to reach out to me again. The moment, most of these foreign countries, if you appear suspicious, what did you do? What? Okay. Abraham Yenison, the moment you appear, you become okay. Yami David, Mama, why send us in it. The moment you're there, you'll be appearing as a suspect. As a suspect. Even though we are not a suspect. David. L'enfant que baba. L'enfant que moi. Achei de Maria.
àtìrẹ́jẹ kò ní sí. Now ṣé ẹ láìkì pé ká kúrò níbi tí ìrẹ́jẹ wà? Bó bá lówó Nàìjíríà máa rẹ́ ẹ jẹ, bó ò lówó problem. Ẹ lọ wo tí Tonto Dike àbí kí lẹ́ ń pè ní tó ń bá ṣe very dark man lẹ́ ń pè intimidation. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ten for you ọkàn bá wa lọ. Okay, mo ti rí message tẹ́ send. Màá kà síta nísìnyí. Mo ti rí ẹ ṣe gan ni. I'm gonna just rush this one quickly. The moment you appear in European countries, being your dudu, they don't even know whether you're from Nigeria or you're from. But the moment you say, I am a Nigerian, I am from Nigeria, I have experienced it in one of my travels, in the past. Gave them the Nigerian passport, and all of a sudden, Mokorikwe, oh, me, oh, passport yẹn. Ṣé à ń sọ èdè síra wọn? Mo ní sọ̀rọ̀ tí mò ń travel lọ. Wọ́n ṣà ń sọ èdè. Ǹjọ́ síwájú bẹ́ẹ̀. Kó wọ́n tó travel, o lè ní experience kan tá à ń sọ yìí. Wọ́n ṣà lọ. Wọ́n á rí pé ìkejì ó fún ní mokẹ́ easy. Ó fún ní magnifier. Wọ́n yàn máa mọ̀ pé magnifier. Ó fún ní magnifier. Ó wá ń pè magnifier. Ó fún wo passport yẹn. Ní ọ̀tọ̀ ṣàwò tán délẹ̀. Ẹ mú passport mi fún mi. Make him go. Many people have experienced so much like that. Ṣé nínú ìlú táwa ń gbé la fẹ́ sọ ni? No dog, no Irish. Lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tó gbé nílùú ìkáwà tó dé. Wọ́n fi lé rẹ́ǹtì fún dúdú. So if you think that Igbo or Biafra ni problem yìí ló ń tarnish image wa níta, gbogbo alájọ ń tarnish image ra wa níta. Mo ní àwọn tó ṣe drug labroad kò ń ṣe Igbo nìkan, gbogbo Malaysia yẹn má bínú yẹn tẹ́ wà níbẹ̀ yẹn, axis yẹn wọ́n ṣe drug. Ọba kan mi gbé níbẹ̀ ní òde pàtàn bẹ̀ fún mi ní Malaysia, drug ló ń ṣe níbẹ̀. Ọdẹ ń nọ́ọ̀kì olúkálukú dẹ̀ ń ṣe tóun, Ọlọ́run wà pẹ̀lú yín. Èmi ò ní kẹ́ ṣe crime, but tó wáyé pé nǹkan tó olúkálukú yín mọ̀ ṣe ni tó bá ṣáà ti mú ẹ ó revoir. The moment you identify as a Nigerian, even the worthless passport has already indicted you because of the stigma it carries. The Nigerian passport. Àtẹ̀dúpẹ́ fáwọn kan tó tẹ̀ ní British passport àti American passport. Register wa kan náà tó ní kábàáwọn dúpẹ́ pé òun ti gba British passport. Ẹni bá gbà irú àwọn yẹn ti bọ́nú wàhálà. Because you don't have, you can just get a visa to go to Nigeria. Only that I pity a lot of people that still have this passport. They want to know how can you have a British? Ọlọ́run jẹ́ kí mi ní irú British passport yẹn kí wọ́n tún máa fi Nigerian passport travel close in Nigeria. You are taking a risk. Travel with the British passport. Jẹ́ kó fún ẹ ní visa so that for your own safety. Any British passport, any American passport. Because I fẹ́ lo Nigeria so that kọ́ lè mọ̀ pé tẹ́ bá wá land sí Nigeria. Our disrespecting, but tó bá yẹ pé gbé American passport débẹ̀ wọ́n máa fún yín ní respect. I don't think most of us know that. Sister mi kan mo ṣe bá sọ̀rọ̀ lánàá. Ẹ̀gbọ́n tó wáyé pé mo ní àwọn sister wa kan America. Àwọn wá sórí program. Àwa ń sọ̀rọ̀ lánàá. Ṣẹ̀ṣẹ̀ tán bí iṣẹ́ ni. Ṣìgìdì owó wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀gbọ́n tó wáyé pé ó ní àwọn mẹ́fà mo ní sọ state tó ti wá. Oní tí Yorùbá nation bá dúró lẹ́nu ó máa lọ wá investor ni ó ní but àwọn mẹ́fà local government ẹyọ kan kọ́ṣà fún àwọn ẹ̀rí nǹkan táwọn máa ṣe síbẹ̀. Àwa ń sọ̀rọ̀ ní mo bá sọ̀rọ̀ lánàá ó lọ trip kan lọ́lé ní tó bá wọn pò as an American citizen. Àbúrò ẹ̀
ìyẹn wá fi bá wọn fa wàhálà airport we always have one person tó nígbà àwọn tó dẹ̀ ń follow Yorùbá nation dáadáa ó dẹ̀ mọ̀ tó lè máa lọ ìyẹn fi bá wọn fa wàhálà gan àwọn tó travel pẹ̀lú American passport òun padà lọ ní ẹ̀rí bọ́mọ Amẹ́ríkà lòun ni kí lóun fẹ́ máa di ẹ̀wọ̀n ò lè Nigerian embassy custom ìgbà wo lọ́wọ́ going to that again anyway. So what exactly are all those meaningless, angry, anti-Igbo tweets? Okay, I think by Lagos money lọ́wọ́. Ẹ sọ fún Jagaban kó jẹ́ kó máa lọ. Ẹ fún wọn ní referendum kó máa bá tí wọ́n lọ. Ẹ ní ṣe yẹn. Problem tèmi ní pẹ̀lú àwa àtàwọn Biafra àbáwọn táwọn pẹ̀lú àwọn Igbo ẹ̀tẹ̀yìn tẹ máa ń ní sentiment about them. Ó ní pé like wọn dẹ ẹ jẹ́ kó máa bá tí wọ́n lọ. Ẹ lè hold wọn. Èmi dẹ̀ ń gbàdúrà kí Simon Ekpa kọ́ lọ bá fún ní agbára dáadáa sí. Ó náà sì nídìí àwọn ẹrù tó dáa. Ó náà retí àwọn ẹrù kankan ní lọ́wọ́. Ó náà sì nídìí àwọn díẹ̀díẹ̀ kan sí. Kọ́ lock gbogbo space. Plane tó bá gbà ọ̀dọ̀ wọn kọjá wálẹ̀. Ó kù díẹ̀ ní 2024 mo mọ̀ bí a leap year ni but it's going to be very tough. Ọdún táwa yìí ó dẹ̀ ti ń ṣọ́ already. Tó bá ti mọ̀ mo sọ fún yín last year mo ní ogun bọ̀ ẹ̀rọ ogun Nàìjíríà nìkan ni mo sọ. Bọ́ọ̀ ni Rishi Sunak tó sáré lọ sí Ukraine tó lọ kó $2 billion. Mo kí yín ẹ̀ka lẹ́wà yàwá ògìní. Ọmọ tí 2.5 billion jẹ́. Àwọn ò fẹ́ jẹ́ kógun stop tógun Nàìjíríà bá dé náà ní sí bó ṣe máa pump owó fún Nigerian government nìyẹn. And this is not 1960. Ẹ bá rò pé government Russia máa support UK tógun bá bẹ̀rẹ̀ Nàìjíríà. You'll be fooling yourself. Tẹ bá fi pé China máa support. You'll be fooling yourself. South Africa ò ní support. Ìbẹ̀rẹ̀ South Africa tó gbé Israel lọ sí follow case yẹn. Mọ́ tó ń lọ lágbàáyé. Imagine a whole South Africa. Nigeria ò ṣe country. Therefore, South Africa. Òun nìkan ní gbogbo Africa. Ó ní tí Israel ń ṣe yẹn wọn ò ní gbà. Kí ló dé? Ó ní ẹ ti commit genocide. So if you think that tógun bá bẹ̀rẹ̀ ní Nigeria lálẹ́, if you think South Africa will support the federal government of Nigeria, you'll be fooling yourself. You'll be surprised that many African countries will rise up against the people that are in need of that self-determination. But because our if we take a bold step, Biafra they're ready to take a bold step here. But 22-23rd, 23rd, ìlú Igboho tó bá ti Rankara ó jẹ́ tètè ràn Lankara rà tètè Rankara. So what exactly are all those meaningless and angry anti-Igbo tweets of yours meant to achieve? It's achieved nothing. If you like, abuse Igbo from now to thy kingdom come. It achieved nothing because they are still part of Nigeria. They are still Nigerians. They have the right to live anywhere. Ẹ̀yin kẹ́ decide bóyá ẹ fi jẹ́ kó gbé pẹ̀lú yín or not. Má fi lé bàbá rent, má dẹ̀ pa lé bàbá tó bá ti ta problem ti ẹni yẹn. And we don't have the control of our government. Ṣé mi ni máa sọ fún Tinubu nísìn pé má jẹ́ káwọn ọmọ Igbo wà lẹ́kọ̀ọ́? Ṣé Tinubu máa dá mi lóhùn? Ṣé Sanwó-Olú máa dá mi lóhùn? Ṣé Ọbaṣẹ́kì máa dá mi lóhùn? They are not going to listen, all these corrupt politicians. So the only way we can make them to listen is to force the shutdown of the system and then demand for our right to self-determination. But criticize our Biafra. You can't have your cake and eat it. But presently today, they are Nigerians and they have every right to live in any part of Nigeria. It's as simple as that. You might not be comfortable with that. Just Third Mainland Bridge. On ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn kẹ́ máa bá ká fi yín bọ̀ ògùn Third Mainland Bridge. Ọ̀fi bá wa tún ṣe nísìn olókùn tó ń kú níbẹ̀. Ká fi yín bọ̀ ògùn. Ẹ lọ jábọ́ sórí Third Mainland Bridge.
kó bá kọ̀ fi jábọ́ kó sọ pé òun fi rẹ̀ bògún fún Third Mainland Bridge o ká má rẹ̀ jẹ́ o kí ọba accident o kò rẹ̀ jábọ́ sínú ẹ̀ kó kú dànù. Presently right now lè ṣe kankan fún àwọn ọmọ Igbo nínú Nàìjíríà because we are still all Nigerians. Mo kí ìyàwó Elizabeth Adesanya so ìkan náà máa múni méjèèjì. We don't love them, they don't love us. We hate them, they hate us. But right now wọ́n náà wọ́n fẹ́ Nàìjíríà mọ́. Yorùbá dẹ̀ tún sọ pé kọ́ dúró sínú Nàìjíríà àwa ń jọ intimidate ara wa. Bí Biafra gan bá fẹ́ tẹ̀lé wa lọ sí òkú ìyá Ìgbòho mo tẹ̀wọ̀n pé máa tẹ̀lé lọ́wọ́ láyé lọ́la pé ṣáà ti sọ fáwọn Simon káwọn náà raṣọ kó máa gbé gún wọn bọ̀ kájọ pàdé nígbòho ìyẹn máa bí inú àbí àbí ìlọ́wọ́ chief lọ́la pé ṣáà ti ránṣẹ́ sáwọn Simon káwọn náà bá àwọn ṣáà Simon ṣáà pè nígbà tí ìyá kú káwọn náà lè tètè ràn ká mọ̀ báwọn tẹ̀ bízì nísìnyí náà Simon bízì ọwọ́ ẹ̀ kún gan ẹ mọ̀ ọ̀pọ̀kùnrin ní Simon ẹ lọ wo fídíò ẹ̀ kan tó wọnú ice omi ice ẹ mọ̀ bọ́ ṣe máa ń wọ àwọn Russian ló máa ń sábà ṣe kíní ẹ̀ inú ice water gidi níta ó wọnú ẹ̀ lọ ó tún jáde padà ẹ̀bí tí àwọn ọ̀pọ̀kùnrin lòun ẹ̀rọ kò ń ṣeré ni jẹ́yìn rọ́pò Simon ń ṣeré ó kù díẹ̀. If you no longer wish to share the same country with them, pẹ̀lú àwọn Biafra, if you no longer wish to share the same country with them over what you feel is their criminal tendency, kò sí nǹkan tó lè ṣe Igbo wọ́n lè tó bá possible gan wọ́n lè duplicate èmi fún ara mi in táwọn good nìyẹn kò anything don duplicate. So Tabawa think we don't want to live with them. We are not comfortable with them. Then maybe we should channel all your frustration and anger with them at the Nigerian government. Nigerian government, they can't channel energy or see. I want channel the sound Igbo tó tajà tó bá rajà lọ́wọ́ ẹ̀ nísìn tó bá mú lọ tó bá mú padà sọ pé òun nígbà. Ó dẹ̀ mọ̀ pé fake ló ń tà fún ẹ fọ́tẹ̀ ní ìbí Nigerian government ni náà tá ní government ò fò tanitana ní ṣé government àkàrà àtẹ̀kọ́tẹ̀ níyẹn ṣé government làwọn yẹn these are not government ṣé bọ́ ṣe ń ràn government náà nìyẹn mo jáde mo sọ pé wọ́n ń bọ̀ wá bọ́ǹbù Lagos Ọ̀tẹ́dọ́lá kó 1 billion lóko fún Lagos state ọmọ àjẹké lánàá ọmọ kú lẹ́nu àti mọ̀ pàjẹ́ tó ké lánàá kan ló pọ̀ mọ́ ó ṣe jẹ́ gbà tèmi jáde tí mo ní wọ́n bọ̀ wá bọ́ǹbù Lagos ní Ọ̀tẹ́dọ́lá ní kó lọ release 1 billion ẹ máa tọ̀nà yín. I just hope Lagos State spend the money and defend and protect Lagos State because that threat is still there. Tó bá wọn kọ́ gbọ́ tó bá wọn kọ́ máa gbọ́ problem tí wọ́n ní gbogbo alájọ máa jẹ breakfast èmi náà ní family long ọlọ́run kò fi ṣe ẹ̀ṣọ́ wa. So rather than us frustrating our anger pẹ̀lú àwọn Biafra a ṣe push ẹ̀ sọ́dọ̀ àwọn governors wa and tell them that we don't want to be part of these criminals àwọn tó ń ba ayé jẹ́ a ṣe yẹn ẹ̀wà máa àwa push anger wa and push ẹ̀ jáde. I don't have to agree with everything they do. I don't have to like them. But lórí ipa fíjọ pín. That is the reason why we are working together. That's all. There's nothing I can do to that. I'll be like Chief Lola. That is send invitations so that will be Biafra. Then we can push Chief. Don't know where my Larola. I just send messages. And why they can't be Biafra? Wow. So that sound like a win-win situation. If you were truly genuine, but you are not, most of you are just drowning in hate. Your life is so miserable because the egos just live rent-free in your head. Otherwise, how does a normal human being just wake up every day to cry about the supposed problem
with no effort whatsoever towards a solution with a question mark. You don't like and you can't stand them, no problem. Appeal to your government to allow them to carry their wahala and go. This thing is really simple. I like one disturb wa, olè ni wọ́n, jàgùdà ni wọ́n gbalẹ̀, kódà àwọn náà fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ sọ fáwọn governors wa, àwọn politicians wa, and let them go. That's all. Let them go. So that èyí tó bá fẹ́ wá gbé láàrin wa, àwa vet a profile. Just the same way, that's a profile èmi náà nílò yìí. You can't profile me. Èmi mo ní mo fẹ́ lọ sí Nàìjíríà, mo fẹ́ gbàwé nílùú yìí. Ọ̀dọ̀ náà dà tó bá máa gbàwé nílùú yìí, àwọn kankan wà tá a máa gbà lọ́wọ́ ẹ̀, mo ní no problem. Ṣé kí n fi gbé nílùú yìí ni? No problem. I agree with it, and I've lived there for 2 decades, abiding by the rules and regulations. Until if you need any ṣe, I won't do it. Ìtọ́ bá ní kí n ṣe ni máa ṣe. And that's why intention ẹ ṣe sùúrù díẹ̀ sí. Ẹ jẹ́ sáré kan tí àǹtí mi send ká tó lọ sí the next section. Nigerians are too poor to revolt. Ẹni ṣe because àwọn olórin àwọn ṣé ẹ mọ̀ pé each orin tán kan wọ́n make owó lórí ẹ̀. That's why they can buy brand new cars, they can live a luxury life, they can enjoy. But they are not singing the song that will push the human mind. So àwa nísìnyí àwa ń try láti crack àárín yẹn, but it's proving difficult because lọ́gẹ̀dì ní àdẹ̀sọ̀rọ̀ ọyàn àti dín kankan níbí báyìí. So you don't want that kind of thing. Ilé sọ ó fẹ́ pín Nàìjíríà ọ̀dẹ̀. Nàìjíríà ṣe pín. Soviet Union was very powerful more than Nigeria. Nígbà tásìkò tó ní 1990-91 ó pín heaven ò sọ̀kalẹ̀. And don't let anybody fool you pé ayé kan máa parẹ́, ayé kankan parẹ́. Èmi àti ẹ nígbà tá a bá dàgbà tá a bá dògbò àwa la máa lọ. Ayé yìí máa wà títí ní forever. Ayé kan máa parẹ́. Èèyàn sọ pé ayé máa parẹ́, níbo ló fi parẹ́ sí? It's lies upon lies. Mo kí bàbá Yínká Ògúndélé, ọ̀kan láwọn mú èdè àríyọ̀ mo kí Silver Badmus mo kí ẹ, aláwọ̀ bàbá mo kí yín, mo kí ẹ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa lọ́tún lósì. Ẹ̀ ń tábà ẹ̀ ti dárúkọ, ẹ̀ túbọ̀ comment, I'll make sure pé a dárúkọ yín. Ṣọjẹ́ káka ilé díẹ̀ sí. Governor Sule Lamido of Jigawa State was quoted last week as saying that Nigeria cannot break up because members of the elite are united. Àwọn ló ń pè ní elite, ẹ̀hún náà ni Ọ̀tẹ́dọ́lá. Ìbí jáde, èmi fọ́ tatata ní London. Ó gbọ́ program mi through his proxies. On the same message Ọ̀tẹ́dọ́lá pé Koiki bọ̀bọ̀ wèrè yẹn, ìkànnì máa pè mí nìyẹn, á ní bọ̀bọ̀ tó gbádùn yẹn tó wà ní London yẹn. Ó mà náà máa bọ́ǹbù Lagos State. Gbogbo investment mi tí mo ní ní Lagos State ó yá kó 1 billion fún Sanwó-Olú. Ẹ fi pàwọn náà mọ̀ tó ń lọ. Èmi náà mọ̀ bó ṣe ń lọ. Owó àbúlà dẹ̀ fi ṣàbúlà dìlù. So the elite mo rí ọ̀kẹ́ owó. Ẹ̀kúndélé Mohammed náà ló máa ń post gbogbo wọn. Iṣẹ́ tó ń gbà níṣẹ́ nìyẹn. Ó dẹ̀ máa tẹ̀sí mi lójú. Ẹ̀gbọ́n mi dáadáa ṣe tó kàn tẹ̀sí anybody lójú. Fóònù ti fi lọ́lẹ̀. Ó lè ti charge díẹ̀. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Àkó bó ṣe ń lọ. So back up yẹn. So wọ́n mọ̀ pé àwa làwa unite. Àwọn elite unite. They're very smart people. Wọ́n mọ weakness wa. Wọ́n mọ strength wa. Wọ́n mọ ibi tó ti lè da gbogbo wa rú. Ibi tó dẹ̀ ti lè da gbogbo wa rú. Òun náà ni this evil force owó yìí. Tó lóṣèlú bá dé nísìn tó bá gbé $50,000 sílẹ̀ báyìí sí UK, ó lè dájálẹ̀
They are very good at that. Tó bá gbé 50 million naira sílẹ̀ ní Nàìjíríà nísìn, ọmọ àdá gbogbo. That's what they've done. Because wọ́n mọ̀ pé the poverty, ẹ máa wonder pé ní London, yeah, ṣòfin gbogbo àwọn kan wà, agbèrò náà wà London o. Agbèrò gidi táwọn olóṣèlú ti kó wọlé, agbèrò gidi. Because what it, okay, ṣe ẹni tó níwèé bá lọ ibi ṣiṣẹ́. So tó lóṣèlú bá fún ọ lówó, wọ́n máa lọ kọrin fún gbogbo wọn lọ sí Chatham House. Kò ń ṣe gbogbo wọn ní agbèrò, but majority wọn. Gbogbo àwọn tó yẹ lọ sí Chatham House nígbà tí Tinubu wá, ẹ béèrè pé mélòó nínú wọn ló ti relocate lọ Nàìjíríà nísìn. Tó bẹ́ẹ̀. They can't live in that society. Ó lè gbé ní Nàìjíríà for 3 months straight. Èyí tó lọ ṣe business gan máa sá padà wá at some point because stress máa pa. Gbogbo àwọn tó lọ kọrin fún on your mandate Bọ́lá ní Chatham House, ẹ béèrè pé mélòó nínú wọn ló ti padà sí Nàìjíríà nísìn. Àwọn náà máa ní ṣé mi náà lọ Nàìjíríà. Èmi ní Nàìjíríà ọ̀dà, so èmi ò lè ní lọ Nàìjíríà. Ẹ̀yin lẹ sọ pé Nàìjíríà máa dà tí Tinubu bá ti débẹ̀, so ẹni kẹ́ relocate lọ. Sule Lamido, Jigawa State Governor, wọ́n sọ pé Nigeria cannot break up because members of the elite are united in preserving their advantage over the masses, irrespective of their differences of tribe or religion. Àwa làwa ṣì ń jà, orí olókun, orí ẹgbá, orí àwo, orí kòkò, orí ìṣàsùn. They are already united. Nigeria is said is too weak to break. Who will break it? Question mark. Wọ́n bi wá pé ta ló máa break ẹ̀? Ṣé wọ́n láyè Koiki ìwọ tó ń pariwo ní London? Ṣé o ní àyà láti break ẹ̀? But wọ́n mọ̀ pé Igboho ní àyè, but Igboho ò lè dá ṣe. It needs us rally round it pẹ̀lú Bàbá Akíntóyè kájọ break ẹ̀ peacefully. Bí bá sọ pé peacefully yẹn, the other way of peaceful. Tá bá ti rí peace, the other one yẹn M1 ni. The ordinary person in Jigawa, or the ordinary person in Sokoto, or the ordinary person in Bayelsa, is it the Igbo organizer or the Yoruba selling kerosene by the roadside? Ẹ bọ́ ṣe kó wa papọ̀. Ṣé Yoruba tó ń ta kerosene ní roadside and the Okada man in Delta, they don't have the capacity to unite because they are burdened by poverty. Poverty ti pa wá. We have taken away from them their dignity, their self-esteem, their pride, the self-worth, so that they cannot even organize. Organizing the Levy Balole in 2021. I'm more full. I'm more weary. I'm telling you, more normal. I realize listening to coach more normal. And try to organize. Kevin why is gbogbo táwọn Biafra ń ṣe tension rí tó bá yẹ pé àṣedélẹ̀ tán ni gbogbo táwọn ṣe máa ń gbogbo ilẹ̀ àwa tí mo la fi ṣe ń gbọ́n lọ́lé everything máa wà computer digitalized pẹ̀lú fingerprinting wọn tó pé tá a bá sọ pé ní báyìí ní báyìí ló wà máa sọ pé báyìí ló wà ọba gbogbo ẹ̀jẹ̀ ọmọrin àjọ ọkùnrin sí méjì àwọn ìtàn ló fọkàn àwa wá sórí social media mo rí kan tó kọ́mẹ́ǹtì sórí Facebook mi ibi tí èmi ti ń jó tèmi èmi gbádùn ayé mi lọ 6,000 kilometers ni mo wà away from Nigeria mo ti lọ jó lọ́dọ̀ Alájà Adéyẹyẹ lọ jó ó kọ́mẹ́ǹtì bẹ́ẹ̀ ó ní we don't trust you and Igboho again ó lè ṣì ó ti trust bàbá tó bí ẹ wèrè idiot all over the place we don't trust you ta ló ní kẹ́ trust mi tẹ́lẹ̀ ẹ bá máa trust me. I am 6,000 kilometers. Wo kí Fúlàní tó jí mi gbé nílùú yìí á jẹ́ pé ọwọ́ Britain ó ti wà nínú ẹ̀ because kí ló dé tí báwo lọ sí àlá Fúlàní kó wọlé tó wá di pé ó máa jí mi gbé. I live 6,000 kilometers away and I've been out of Nigeria for 20 years. Tó bá mo tán pọ̀ 20 years ó jẹ́ máa ka many days ló wà in a month
kó wá mú lọ sí 365 days kó multiply ẹ̀ ó fi pé 20 years nǹkan kékeré ni kíyàn jókòó síbi kan. mo kí bàbá wa Kọ́láwọlé Àdìgún, ẹ̀gbọ́n mi Akeem Ayọ̀délé mo kí ń sà, bàbá Mojid Ibrahim, mo kí ìyá wa Àṣàkẹ́, mo sì kí grandma ìyá mi Tóyìn dáadáa Àjàyí, ẹ ṣé gan ni. Òkìkí mú ìwà mo kí yín, mo kí gbogbo ẹ̀ńtẹ̀ ń bẹ ní gbogbo borders wa, ẹ̀gbọ́n mi Ọlárẹ̀wájú mo kí yín, mo kí safety domain, mo kí gbogbo ilé ẹ̀kan sí. Mr. Koiki, we need the rally again in Yoruba land. Ẹ jẹ́ ká parí òkú náà, a lè tiná bọ gbogbo ẹ̀ ní the same time, a máa mú lẹ́yìn kọ̀ọ̀kan ni. Dennis mọ́tò mo kí ẹ, mo kí Easy lẹ́ẹ̀kan sí. Easy ló fi ilé ránṣẹ́, DHL ló fi gbé, oye tó bá cost òun Ìgbòho wọ́tẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Mo ní kó jẹ́ kí n ṣe ní London, ó ní náà kódà mò ń gbọ́n Miami lára ní ojoojúmọ́ ni ó ṣe wà ìyá onínúure abiyamọ tó tọ́. Problem tiwa ló pàyà yẹn. Kí ni brother mi kan Tokyo? Only politicians use most of the so-called celebrity to divert people's attention by giving them money to buy cars, house. People would think it's the money. I mean, every day lè máa máa rí àwọn celebrity, àwọn tó ń ṣe content creator. I know, I just buy house, help me thank God. I don't know how they make their money. Bí a lórí social media náà ni, èmi ò kúkú make owó mọ́ lórí social media, so àmọ́ reason táwọn èèyàn ṣe ń sọ pé yeah, àwọn make owó. Program táwọn ọmọ mi ń wò lójoojúmọ́, èmi àti ìyá máa ń bèèrè kí ni program, bí akémi náà kúkú máa ṣeré pẹ̀lú àwọn ọmọ nínú ilé ká gbé kámẹ́rà, because bí àyẹ̀ máa fún wa lówó. I think because we sit here, we are making money. Ẹlẹ́mi bá dẹ̀ ti gbọ́ta tí wọ́n ń béèrè gbogbo ẹ̀ lẹ́mọ̀ máa send message ẹ̀ àwọn náà ní ìdòwò ẹ̀ fún mi lówó. I'm not your government. Government ní ìkẹ́ lọ bá kó fún mi lówó. That's what we are saying we should get out of Nigeria. Ẹ ṣé gan ni ìyá wa Mrs. David. Wọ́n ní kí n kọ̀ rephrase lẹ́ẹ̀kan sí. Ṣé ẹni tó wà ní Sokoto àbí Jigawa àbí ọmọ Yorùbá tó ń ta ọmọ Yorùbá tó ń ta kerosene àbí ọmọ tó ń ṣe obìnrin àbí ẹni tó ń wọ̀kadà. Up there, we elite, we unite. We will never allow Nigeria to break, because once it breaks, we will lose. But the common man loses nothing. What is he losing? He's already in hell. He cannot lose anything more than this hell. Straight from the house's mouth, a candy admission that it is the elite who runs Nigerians' affairs that have kept the common man squalid, wretched, in hell. Hell. Elite wà nínú Nigeria already. We see the ruling elite quarreling and calling each other bad names, but it's just a game intended to fool the public. In reality, they are quite united in quietly sharing the money, delivering little or nothing to their various constituencies. They have a stake in keeping the country exactly as it is weak and confused to exploit. Muke Walata, Olori Ebiwa. Sule Lamido's statement is a revelation. It is as if lightning suddenly flashed, pushing aside the darkness and revealing the entire landscape for one moment. So that is Sule Lamido. So we are still 2 hours, 28 minutes into the program. We probably just have about 28 minutes more. So Komadi 3 hours. No, Tosan was about 4 hours. So let me go straight back to Igboho. We talked about Igboho town. And we were looking at, Owa nínú Ọ̀yọ́ state, and brother mi kan pè mí láti Niger, wọ́n ní Mr. Koiki, wọ́n ní gbogbo ẹ̀ náà la máa ṣe, we will do it as much, a máa make sure pa fún Ìgbòho yẹn ní, even though olóyè ti fún ní gbogbo tó need, but in terms of irú àwọn mosque, church, gbogbo kìíní yẹn, Koikimedia will try to make sure that when we arrive in town ahead of the ceremony, we will be showing you places. Taba ní ẹni tí ó lè spare wa ní mọ́tò wọn for my team, I wouldn't mind. If not, I'm allowed to rent. But we prefer something like at least 7-seater, or something bigger. So taba ní ẹni tó ní mọ́tò pé Mr. Koiki,
kẹ́kọ̀ọ́ lò ẹ bá ti lò ẹ dá padà maintain. I can assure you that. So tabalẹ̀ tó ní wáyé méjì ni we will so that we can, because I'm going nínú town yẹn àwọn lè máa fi ọ̀kadà máa fi move káàkiri, so wọ́n gbọ́dọ̀ ní mọ́tò. If not, we will charter our own vehicle. So tabari diaspora àbẹ̀ tó wà nílé pé Mr. Koiki kẹ́kọ̀ọ́ yá ní o àfúnyín torí gbogbo tí wọ́n yá wa nígbà yẹn oríṣiríṣi nonsense làwọn èèyàn sọ, so ẹ jẹ́ ká mọ̀ so that a lè jẹ́ kó easy fáwọn ọmọ yẹn to move around. My team will be arriving ahead before the event, so but we don't give too much details, but we're not married, so we're working to make sure that everything comes in light. So being as I will just be there in spirit and mind. So if you're thinking that in February, don't worry, I don't make it down there, so I don't have to be on the ground, but my team will be fully on the ground as well. So gbogbo church mosque tó sọ yẹn gbogbo pátápátá gbogbo bí tó bá jẹ́ iconic places nílùú Ìgbòho, we will make sure that we bring it, river ni as much as the places that we can touch. Then there will also be area views as well. So I have different teams that operate different things, so we see how it goes at Borolong. So that is on Igboho. The Alaafin in Exile, a study of Igboho period in Oyo by R. Smith, 1965. So I don't know what that is all about. So let's see. So it's a book, African history. Okay, Alaafin in Exile, a study of Igboho period in Oyo history by Robert Smith. Robert Smith lè kó máa kàn tọ́ wa. Robert Smith. Báyẹ̀ kí bàbá Akíntóyè ló kọ́ nísìnyí a different thing. Báyẹ̀ ká kan tó kọ díẹ̀. The Journal of African History, 1965. Page 57 to 77. Preview. Oyo of Alaafin. The Oyo of Alaafin are three. First, Oyo Ile, Home Oyo, Oyo Oro, Oyo of the Ghost. That slippery place where Oronyan horse stumble and slide. The Katangwa of the Hausa, then Igboho, capital of 4 Alaafin, who sought refuge there from the aggressions of their Nupe and Bogo neighbors. And lastly, the new Oyo, Agodi Oyo. Agodi become Oyo, where since Bows. And lastly, the new Oyo, Agodi Oyo. Agodi become Oyo, where since 1837. 1837, there was nothing called Nigeria. I think I should be able to pull this up now. Yeah, so I think we should be fine. So, what you charge there, so what you want in that more data now. So I think, yeah, I can increase in mine. It's dark, I can't see anything here. I think it's okay like this. That's it. Better. There might be no latin if you see bushy water lane. I think it's better that way. So this is just a background again throughout this month. Titi Tamafishe Okunye. It will be more conversation on Igboho. We'll be using that to do our Yoruba Nation campaign and history of Igboho. So if you know, man, learn a lot. Itabashi mistake. Debate Igbo program here. Ẹ pè mí, ẹ fi voice sílẹ̀, ẹ correct wa, because gbogbo ilé tá n ká nísìn àwọn kan ló kọ́. Mo kí yàrá Mọ̀rúfà làwà, wọ́n ní good morning my lovely Chief Koiki. Ṣé pé mo tún di chief? Mo mọ̀ pé mo ti di chief. Ẹ káàárọ̀ mà, agbo kan ló ṣẹ̀lú.
mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. So ẹ jẹ́ ká ka díẹ̀ sí nípa ìtàn tí wọ́n kọ sí bíbá yìí. 1837, ẹ jẹ́ ká sáré lọ sí calculator. How many years was that? Calculator mi dà. So ẹ jẹ́ ká minus 1914 minus 1837. That's 77 years. I want you to buy it. They've literally destroyed who we are. Between 1837 and 1914 is 77 years interval. That means Baba Abi Yatoba Bini 1837, which some of our grandparents were born as at that time. I'm talking about our great-great-grandparents in all household of Yoruba land. Ogbodo Binyo come within that age range. They will have been 77 years old when they were forcing Nigeria on them. I've done a calculation now. I've minus 1914 because how did we come about 1837? And sorrow nipa the four different Aláàfin of Ọ̀yọ́. Our David Kontoni, as at 1837 or thereabout, after the destruction of Ọ̀yọ́ Ilé by the Ìlọrin, the Aláàfin have continued to reign. The question then is, if they've left us the way we are, without any interference, without this amalgamation, without this contraction foundation known as Nigeria, we would have done a lot better. We would have done much better as Yoruba people today. Not that we are not doing better, but we are still backwards because of the Nigeria that we found ourselves. Our elites are not helping the matters. Neither our politicians are helping the matters. They are all as corrupt as anything you can think of. They are not interested in what we are interested in because they are beneficiary to the current state of things in Nigeria. So they're benefiting a lot. So they don't care whether we are suffering, whether our identity is lost. They're careless. If you think that somebody like, the man called Fayoshe, I saw him dancing in one of the videos that was sent to me. These individuals don't care. They don't care. So it is entirely up to us as people to ask for our rights. And that right is not going to be given to you just like that. Can you frame me, show me, so let me move this. Because I'm sharing only on the bed, so there your mind so about the YouTube. So yeah, better band. So they don't care. If you think the politicians care about it, they don't care. So 77 years is between 1914, about I say 1837. So for 77 years, there was nothing called Nigeria as at the time. We all knew that it was called the Oyo Empire, the Great Oyo Empire, before everything was scattered. We are just about 15 minutes away to the end of the program. Okudia. Oyo tradition recounts that since their dispersion from Ile-Ife, regarded by all Yoruba as their original home in this land, the Oyo people have settled in the 16 different places. 2 of these settlements preceded the establishment of Oyo Ile as capital, and the others, apart from the so-called Oyo, were occupied only temporarily in times of trouble. Those places which can still be identified
lies some 50 to 160 miles north and the northwest of Ile-Ife, in an area which stretches from the fringes of the coastal forest into the semi-savanna on the western and the southern banks of Niger Bend. Until less than 100 years ago, the name Yoruba was confined to this northern and the largest group, the Oyo, from whose name it perhaps derives, whereas other Yoruba-speaking peoples migrated from Ile-Ife in other directions were known by the names of their several Egba, Egbado, for example, to the southwest, Ijebu to the south, Ijesha and Ekiti to the east and the northeast. According to tradition, the first Alaafin and the founder of Oyo was Oranyan or Oranmiyan, the youngest son, or in some accounts, the grandson of Oduduwa, the legendary hero and the father of all the Yoruba. The Alaafin's title describes him as Lord of the Palace, Aafin, but his authority is that of a king, Oba of the Oyo. He is also Lord of the world and of life. And life. The Mokade. The Mabino. I lost plot there. Okay, Oromiyan, the youngest son. The Alaafin title describes the legendary hero and the father of all the Yoruba. The Alaafin title describes him as Lord of the Palace, Aafin, but his authority is that of the king, Oba of the Oyo, and is also Lord of the world, Ile-Aye, and of life, Emi, owner of the land and the companion of the gods. His kingdom, although perhaps junior in origin to the other Yoruba kingdom early established. So this was put together by a guy called Robert Smith in a title called African History, The Alaafin in Exile, a study of Igboho period in Oyo history, in case the Buffalo local. So it's a big thing. During the reign of Alaafin Onigbogi, probably in the early 16th century, the Oyo capital, Oyo-Ile, was abandoned to the Nupe from across the Niger. It was reoccupied only after an exile lasting some 3/4 of a century. During their exile, the Alaafin settled at several places in the marches of Bogu and Yoruba land and finally founded a new capital of Oyo Igboho. This essay, after referring to the oral traditions of the Yoruba on which it is mainly based, describes the withdrawal of Oyo into Bogu and attempts to identify the various halting places of the Alaafin. The traditions about the founding and the settling of the new capital at Igboho under Egunojo and the existing remains of the new capital are examined, and then the reigns of the 4 Alaafin of Oyo Igboho under Onropoto, that pronunciation, we were trying to get it right this afternoon. I hope I pronounced it very well. Onropoto, who may have been a woman, and Ajiboyede. Military success was scored against the Bogu and the Nupe, and under Abipa, the Alaafin's internal authority was decisively asserted. The period seems to have been of both military and constitutional reform, and the moral of the Oyo was further improved by introducing of new forms of religion. Under Abipa, the Oyo were able to return to their former capital, and in succeeding reigns, the kingdom began to expand until it became probably the most important of the Guinea state. Tentative suggestions are made in the essay about the chronology of the period. In particular, it is postulated that Oyo-Ile was abandoned about 1535. 1535,
there was nothing called Nigeria. So I don't know why we all have to now force ourselves to want to remain in this one block called Nigeria when our history is now being destroyed. Igboho founded about 1555. So Igboho tá à ń sọ yìí tá à ń pè Igboho Baba Olóyè Igboho táwọn yẹn fúnra rẹ̀ was founded about 15. So we're going to learn a lot between now and the next 1 month. So every day I'll be discussing, I'll be reading a lot of extracts that we can find online. And to bá dẹ̀ mọ history Igboho náà tàbá ti ń pè wá ẹ̀ fún wa ní history yẹn so that kò ní jẹ́ pé a kàn lọ ṣe celebration. We are also learning about Igboho and the reason why we need to preserve our identity from the theft by the British colonial ruler. Journal information. The Journal of African History was published, articles and the book reviewing. So right? Publisher information, Cambridge University Press is publishing division of the University of Cambridge. Baba Akintoye started writing the history of Europe. I'm sure Tabalostino history with Baba Akintoye is a big book, you know, I think about almost 900 pages or somewhere around there, if not a little bit more. I can buy a Balosori Konga website. I think about 30,000 naira. You can order it there. Mobama I can order it in all America. So I didn't send the sea on money Nigeria in Southwest. So but the radio want to order. So in Tobani history, Baba Akintoye and also the website Konga so you can find it there. So that's all I can say. So that's how far we can say about Igboho tonight. Hopefully, when we pick up again, we'll be talking about more and more and more. So the more about the sort of history of Igboho will be Amaroti Iya Mamawa Olóyè Adeyemo Igboho tó ṣaláìsí ní July 22. Colonial Beledumari Kofi Omokemo. So we are bringing her almost sequence with the same date. Tokuyen. So Teba Ubatoku Ati Batafesimo. So all these and then we'll be telling you more about how the federal government wants to kill Igboho in July 2021. He has spoken a lot on the latest interview he granted with Alaroye. So I'm sure many people have listened. You will learn a lot from it, even though some things were not said, because we expect Oloye to say, you know, during interviews of such. So, but at least he has given a lot of, you know, clarity. Most of the things they said, I've also been able to, you know, at least give us some background. So hopefully, those of us that have listened to those interviews by Alaroye, you know, you will know that Igboho is not fighting because he hates Bola Ahmed Tinubu. He's fighting because he wants to preserve who we are as Yoruba people. We have been that Yoruba for decades, thousands of years. So that is how far I can push tonight. I hope you've enjoyed and preparing ourselves for the Muki Baba Agbadebo. Baba Mikola Wole Adegun. If I haven't mentioned your name, this is my 1, 2, 3. Thank you so much. Ellie Chelling, thank you so much for joining us this morning. And those quiet listeners, they listen, they're studying, and I'm sure at some point everybody will know what is going to be the end game. The end game is Nigeria is going to collapse. How soon is what we don't know, but it depends on how soon we want it to collapse. If we want it to collapse quicker, we do what we need to do to bring it down. If we don't negotiate, I've said it, I don't have any problem with that. You know, if you don't want war, you do dialogue. If your politicians are saying there's nothing that can be done, they will put out the military. Military cannot solve the problem in Nigeria. If they like, the worst is they will kill as many people, but the end game will still bring down Nigeria. Okay, so why do we need to go through that route where we can sit down as people? But your politicians are animals. They're not going to allow that. So don't expect any easy breakup from Nigeria.
without a push. Obasanjo say, if you don't push them, they're going nowhere. I didn't say violent, but if you don't push them, they're going nowhere. Many of you want election 2027. Well, it's good for the politician, but it's not good for you. You know, even those that voted them are already crying. You know, it's too early. Some of us seem busy. Tinubu is not there for 1 year, so he has more opportunity to do what is needed. But fixing Nigeria is wasting his time. He fixed Nigeria, he gave it back to the north, they will destroy Nigeria even faster. They've gone quiet now. Gbogbo làwùlà tó máa ń ṣe àwọn Haúsá yẹn, àwọn Fúlàní Haúsá yẹn àtàwọn Haúsá àtàwọn kankan làwùlà tó ń ṣe nígbà Buhari, they can't do it anymore. Most of them don't pay custom duty. They may tell them, send their receipt, like it clear. The Northerners do not do such. They send brand new car from abroad. They pay nothing on, and they will give them all the paperwork. America is only 1 million. But there's a Nigeria matter. A system that is not working, it will never work. Don't expect it to work. Peter Obi has lost out. Atiku has lost out. They are wasted. If they like combine together, they cannot bring Tinubu down because Tinubu is going to rig the election. Anyway, I've told you that. So he's a dangerous man himself. Again, before I go, the message is 22nd, 23rd. She's going to be buried in Igboho town. Everyone is invited. Tell your friends, tell your loved ones to make sure that they join us for that event. If you have anything you want to produce, you know, you can do it, but always make sure you also inform, you know, those that are behind the scene. I don't know whether they will take any food from anybody. So, you know, so don't think of such. Kali linking to the organizer. So, just to say. But again, you know, there's a lot of things that people can do in their own different groups. So that's all I can say. That's how far we can go. I don't know what is going to happen over the weekend. Like I said, if you don't see me, you're going don't sleep, sir. I sleep. It is lost on tele. So even if I finish the program now, when they're fighting the war, you don't sleep. So I'm going to go and monitor what is happening, you know, in the Red Sea. So when I finish now, I'm going to go on my bed, go on my Twitter, and I can do that for the next 2 hours to monitor what is happening. We need to catch up with the international news to see where we are right now. There's a lot of shit going on around the world. The world is a very, very bad place. They don't care whether you go out of Nigeria or not. It is entirely up to us to push and get the hell out of Nigeria. Thank you so much to all those that have listened to us on different platforms. Remember to share the program. Follow us so that you're not missing anything. My name is OLAYOMI KOIKI. I'll be back again whenever I'm back. In the next couple of days, if I'm not in, I'm not in. If I'm in, I'm in. If you don't see me, just follow the message. Message I posted every blessed day, from LinkedIn to the community, to the Twitter, to the thread. She thread into Facebook, and also to the Facebook as well. Don't worry about who is watching me or not. I want to deliver a message for Tibati she work by law. So it is entirely up to us to prepare our mind that whatever it takes, we will collapse Nigeria in our own lifetime. That is about it. A very good morning to you all. Enjoy the weekend. If you have any problem, take it to your constitution, your local government, and let them deal with it. I am not your problem. I am not Dangote. I don't have any money to give anybody. I don't do freebies. All that I don't have. What I have is the message of truth. You take that, prepare your mind, and when we say Otiya, Otiya, for now, Kotiya, I don't think we are ready yet, but we are trying to make sure that we prepare for when it's going to be ready. Whatever is at stake, Nigeria will break. It's don't let anybody fool you. Nigeria will break up.
it will break. Everybody knows that. Everybody knows the end game. Good morning to you. Bye for now. Shout out to my mom. Shout out to 60 Angel. Moki Baba Agbaje Wasil Femi. I'm not being emotionally commenting because of the broadcast. Prince Adekunle, Baba Oyelade Amusa, Prince Adekunle. If I didn't mention your name, it's probably because you know comment. So we don't know I can share spirit. If about comment, I try to make sure we are finding opportunity we are in. So Boshejeni, play while I'm closing the broadcast one at a time. Odaro Buboleo, ilẹ̀ Yorùbá wọn ní gbàmọ́ wa lọ́wọ́ ìntò òmùnú pé gbàmọ́ wa lọ́wọ́ kò sí ọmọ Ìgbò kò sẹ́nì kankan tó máa gbà bọ̀kà wọn àtòrí yẹn ká jókòó tàbá jókòó tàtàràtà wá gbàmọ́ wa lọ́wọ́ ó dàrọ̀ Koikimedia bringing the world closer to your doorstep. You don't see Igboho, you never see Igboho. Ẹ máa rí Igboho láìpẹ́ ó kù díẹ̀. Igboho, I'm not confused.